Welcome back, welcome back, welcome back. We are a bit late due to circumstance beyond our control. Ibiti Adeni Atimabere. I play audio on my Biama Yeto. I play it all. And they are laying on it. Dáwọn èèyàn gbé ìyànjú pé ká má pilé ẹ̀tàn ṣùgbọ́n á pilé ẹ̀tàn. Ok, ẹjẹ́ bẹ̀rẹ̀ ń bi tí a ti bẹ̀rẹ̀. Màá gbé Àfáà Saheed wọlé ṣe. Tó, salaam aleikum wa rahmatulah wa barakatuh. Àfáà Saheed máa wọlé ṣe. Mo ti wọlé sí yín lọ́rùn. Ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́ntínú pẹ̀lú ọ́dọ̀ yẹn. A gbọ́ yín sá o. Wá ni wọ́n ti ṣàyẹ̀ kó wọ̀n ní gáàsì. Pé ọmọ òṣìṣẹ́ ọmọ yàyà ẹ̀. Bí àtìgbà tó ti wà lọ́dọ̀ ló ń sọ yí pé. Òwú lè rí pé òun ń jà fún ẹ. Téèyàn bá wá ń pọ ẹjọ́ òní kò má bóyàn téèyàn sọ fún padà lọ kó tó dẹ̀mọ̀ pé àkàkà wọn ló wà ó. Ẹ̀mí ẹ̀ ń ká ìdí ń tọ̀ báyìí. A máa yí sẹ́yìn díẹ̀. Ṣé Àfáà Saheed ti wà ń bẹ̀? Mo wà ń bẹ̀, mo wà pẹ̀lú yìí. Ok, a máa yí sẹ́yìn díẹ̀, a wá kọ̀ntínú. Ẹ sọ ká wá bẹ̀rẹ̀ sí ni tẹ̀sán ló wá ní òun ti ṣàyẹ̀ pé wọ̀n ní gàásà ẹ̀ àwọn èèyàn ti kọ́ ọkọ̀ tó dà kò dẹ̀ sáṣọ wọn ní kò máa gbé nínú ibi tó ń ti ẹ̀mọ́ ìwé máa gbé bẹ̀ títí tó máa fi kú àtọ́ máa lọ́fẹ́ ṣe tábìlì fún ẹtí tábìlì ló bá dẹ̀ bọ́ sínsìn ṣé ṣàyẹ̀ ìdí tó máa fa àjọ ló wá mú ẹ láti bí. Wọ́n ní wàá tọ́lọ́ dí àwọn ìyá ẹ̀ mọ́ tó fẹ́ pọ̀pà ìyá ẹ̀ ṣé ṣàyẹ̀ ìdí tó máa fi ya ṣàyẹ̀ ìdí tó ṣe ìyá ẹ̀. Àbí Saheed ṣètò kò ní àbúrò tó lè lò fún nǹkan tó ń lò ẹ̀ fún yìí. Tó máa ń ṣe iṣẹ́ tó lè bọ́ta tó lè rìn tó lè ṣe nǹkan kan. Wọ́n á sọ pé fọmọ yìí. Ọmọ ẹ̀ wá ní kí ni tó fẹ́ tọkọ́fẹ́ ní nọ́mbà Sunday Igbòho ìpínlẹ̀. A lè dá ẹgbà àwa pé Sunday ìwà ìyá rí pòun dá sí. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ yẹn mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀ yẹn mo fáwọn èèyàn nínú ọ̀nì nọ́mbà ẹ̀kọ́ máa pè kọ́ máa pè. Ṣé ẹ̀yin ní ẹ rìkọ́ọ̀dì Sunday Igbòho ń jọ ẹ̀? Wọ́n rí kọ́ọ̀dì Sunday Igbòho kẹ̀. Obìnrin mo ṣáà rí lọ́dọ̀ ọlọmọ tí obìnrin kan àti. Lóò Saheed ni Saheed ló pe Sunday. Mo rò pé ẹ ti clé àárín yẹn. Bẹ́ẹ̀ni. Ẹ ti clé àárín yẹn pé bí ọ̀rọ̀ rìkọ́dìn ibẹ̀ yẹn ṣe rí, àbí? Bẹ́ẹ̀ni. Ok, ẹja kọ́ntínú pẹ̀lú ọ́dọ̀ ọ̀wọ́n abiyamọ ayé. Èèyàn kan ń bèrè pé. PMP ask him about how true if yaya am. Pé ṣé mò ń pa pé wọ́n ní apá yaya yọ. Nínú ọ̀rọ̀ tí mo bá ọ̀kan lọmọ sọ, ọ̀kan lọmọ ní yaya máa ń rí ológbò dúdú, ewúrẹ́ dúdú.
Epengba ti yaya fe mu bata lati so be wure dudu ye pe o ko jisaye ni suma pa e ti yo kile le so nipa oro yi seri ko sin ti oniro o le pa se e ti gbo nkan to jo be ri ani ko sin ti oniro ton le jo pa ko sin ton le jo un fura won ololobo dudu orin kini kan dudu orelede dudu ko sin to niro o le pa ko sin ti yaya o le se to ko sin ti o le so mi o gba won gbo. Okay, e je ma gbolo mo ni boya ko yin no no ko se la no ko se le ni eh an tele no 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 ti o mo pe rara. Okay, so ngba ti ko ta wa gba omo yen so ta wa tere se ni person lo wa ni won ti sai ko won ni gas Okay. Chuma won na won wa pe awon eyan pe ki won ma be won. Okay. Oni yaya omo buruku ni pe awon na ti won na pe koye bu awon agbalagba. Be ni won ba wi to. Nigba to won ba ni koye bu awon agbalagba. Ti eyin ba nso pe ko continue. Ki le le so laarin yen. Mi o so pe ki yaya bu agbalagba se. Sherry, the same problem ti mo ni pelu awon afa oniro yi, the same problem no ni yaya ni ni side legbe kan get me. Okay. The same bo te ba so pe e ma te ye pe gbogbo ya afa te ke so se awure te so se taja o ti ba gbaragba to ba ni e ma Emma on tumo ko ba si lawun mu o ti ba gbalagba to ba ni e ma jogun mo o ti ba gbalagba nton pe awon believe pe ise agbalagba ni gbenu ku nbe awon abi amu aye go won fe je ko gba gbalagba tori pe won jo awon afa pa lawon abi amu aye won jo nse po awon aje ha gbogbo won jo wa papo ni awon yen labi amu aye agba. Eja continue pelu ode yen. O so ko risi risi egun to wu ri oro to so so la taro ode. Awon woni wa pa. O ni pe awon kan lo fe gbe awon afa. Awon afa yen pe wa ti pa. Okay. Eh pe to ba ti ju sile pe awon yen a ti pa daro. Pe o to so ti pojojo ri e loju. Pe ma fada si le gbe kuro lodo won yen. Won ni da so. A le bele se ni pe. Iwọ ti o ba ti buyan gege ba se file le nkan to ba ti bu anybody am a block e to ba bu afa site itu am a block e to ba bu okolomo am a block e to ba bu yaya e se ma gbo because ta ba nse pe fun won se mo a fe pe nkan ta nso basically ni e a fe pe pe ke yan kokko ma won ipe tin ba ti re pe ni mo mi tin ba ti re ni comment to jo bi ipe mo ma block e eja continue awon ni wa pa o ni pe awon ton lo fe gbe awon afa awon afa yen pe wa ti pa. Okay, eh pe to ba ti ju sile pe awon yen a ti pa daro pe o to so ti pojojo ri e loju laarin yen won ni oloye nigba ti awon arabirin yin soro ti won ba oloye soro oloye Sunday Igbowo won ni ka ri pe awon ti ju sile
awon afa awon ti pa se awon afa ma npa yan ni o ma npa yan awon afa ma npa yan won ge ori eyan eyin ni eri ni ah mo ma so ori eyan si tafa gbeda ni aye ma so ori eyan a fe ke so ori eyan to awon afa awon afa le yo ba ma ge ori eyan eja continue pelu nkan ta ngbo mo le ri lowo repete pe won ge ori eyan eja continue pe ma fode sin pe kuro lodo won yan ti won ni ka so a le pe sin pe iwo wa ni ki omo yan omo yan wa me ro pe to ba pe pe bi asaidi n contract number pe o le ni body to ba ba so ro ba mo ni to ba ma mo eyi ki lo de ta yin track number yaya emi o track number yaya o en to ba track e ko ma jere se bo hun lo pa ro fun wa pe ya ya da ori e o ko da ori otun ru do ori osi ru ni o ko da ori everybody ru papo ni oro lo pa eyan to lo ship page to se polopa lewu kiri to ni po wa pe wanted won ti gbe ohun o se bo lo ship page to fi paro faye en to ship page to so fun gbogbo wa pe olopa ti nwa ohun o won ti fe gbe ohun o abi awon olopa ti gbe ohun o won ti gbe ohun lo sonu Eko en to so ru e jade polopa ti mu ohun o ko sibe pe yaya gambari was arrested in Iyanosoka. Okay, basically eyin mo nkan kan pa tracking bayi iro lo pa ko gbe bo ba dola to ba gbe ohun yin jade pe te so pe yaya gambari mo track e o bawo le se ma feel ko gbe jade ko ba gbe jade won ni jere emi okay. Oh yeah, eja continue sir. Kon gbe jade, kon gbe ohun mi jade o. Eni suru PMP. To ba ti gbe jade gbogbo won ni sorire o. E ma se pe. Ah, e ma se o. Agbara gbe jade. Ma ja yin o. E ma biru sir. Okay, eja continue. Ko paro mo mi. Ni mo pe e ko surprise ni, ni fa to ti e ba so pe. Ba ni ko won block Sunday. Aso ko sa de se mi ki kun pepe. Le no te soro si ko. A de bere se pe yen. Now, ibi to wa yi, mbo ni pe. O la pe okota. Yaya ni yon wa ni abe okota. Kile mo npa oro abe okota. Iro lo npa, ibaro lo wa. I mean, pe yaya, mo anything npa yaya ati abe okota. Wallahi, summa billahi, ti ba mo npa yaya, po wala abe okota, kolo jemi ya. Okay. All right, eja continue. Poni pe to wa labe okuta. Olo nkan mo pe awon ko ti elewe ran sugbon pe to wa e. Owo ma to to pe. Aje ndo ti ti. Asa to wo bo mo yen ni brain. Ibe mi yan po gan mi o se paro fun yin ko mo ti to le bo ta ma soro to nso yi. Ibe mi yan po. So we now arrange ko lo gbe omo yen. Ko lo gbe omo yen lana. Wọ́n ní àwọn arrange kan lọ gbé yàyà láti Abeokuta. Ok, máa mi ẹ continue ma. Kó tó di bọ́ọ̀lù pé ọmọ yẹn kò ní sọ́ọ̀tì ọmọ yẹn pé yóò tó gún ọ̀lẹ́ à gbogbo àwọn tó ṣẹ̀ gbogbo àwọn bàbá tó ti bú. Wá gbogbo ọ̀nà tó lè fi ṣe fídíò kò bọ́ síta kò bẹ̀rù. Ìyẹn lẹ́fẹ̀rí ọmọ yẹn tó fi ṣe fídíò tó fi bẹ̀bẹ̀. Bó ṣe wá ṣe fídíò yẹn nígbà tó mẹta ẹ fẹ ṣe ni pé tí sáyidi bá ti rí fídíò yìí ó ní wàhálà máa dé sóun bó ṣe wá ṣe fídíò yẹn wọn tí ó ṣe fídíò yẹn tó ń sọ nìyẹn onígbà fóònù. Ó ní wọ́n ní wọ́n ti yàyà síta ṣètò pé fídíò àkọ́kọ́ tí yàyà ṣe ìyẹn ẹ̀yìn abiyamọ ayé. A ma gbé abiyamọ ayé sí látọ̀dọ̀ yín ẹ gbé abiyamọ ayé sí látọ̀dọ̀ yín. Abiyamọ ayé wo ń bẹ o. Ẹ̀yin abiyamọ ayé tí yàyà ṣe. Ẹ kò mi ò fi sórí system wa ń bì. iPhone yẹn okay. Basically nǹkan tí ibẹ̀ yẹn ń sọ ńbẹ̀ yẹn ni pé mo máa play abiyamọ ayé ń sìn. Ẹ play fún wa ẹ jọ. Ẹjẹ play ọmọ ìyọ́gbọ́ fídíò àkọ́kọ́ tí yàyà gàǹbarí ṣe nìyí lẹ́yìn apology. Ẹ rí pé àwọn abiyamọ ayé ni wọ́n ti síta pé yàyà gàǹbarí
oya lo se video pe ti to ba ti se video yi wahala ma ba Said Shitu awon na ko se video o ben e fe je kere school life ni ton to to lon gbe yan bi amaye e jo e o do e shanu lagba olohun awon mo yin o ni ku mo yin lowo gbogbo ti mo nse eyan bi amaye oju mi si la oju mi si la oju mi su ni eyan ta fowo di mi loju ni eyan bi amaye emi na ko mi lo lara mi ti wa fi ma bu adura oyan ti mo bu eyan bi amaye e jo to to na eyan bi amaye n fe ke gba ni ibi ti won fi mi si ibi ti Said fi mi si to fi mi si eyan bi amaye mo ti sa kuro nbe bye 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 mo ti fi lati sa kuro nbe gbogbo ona kona de ni won le fi get mi bye eyan bi amaye e jo to bi to lohun e gba ni e sanu ni e jo eyan bi amaye e gba mi e sanu mi jo to bi to lohun nkan o ni se awon mo yin nkan o ni se gbogbo family yin nkan o ni se gbogbo molebi yin e jo to bi to lohun eyan bi amaye ohun ni sub fun mi ohun ni gbogbo nkan to mo ohun ni pe mi pe bu lagbaja bayi bu tamodo bu ele bu kini bu gbogbo so ayin abi amaye leyin ko sub fun mi ko si nkan ri nkan to se fun mi ko se pe boya ko da fun mi ko fun mi ni 50,000 cash laye ko fun mi ni 30,000 cash ri laye kora ko fun mi 30,000 cash laye eyan abi amaye ejo tori to lohun oju mi ti la oju mi ti wa la bayi eyan abi amaye ejo egba mi eyan abi amaye mo ti sa kuro nibi ti mo fi to fi mi si ibi ti mo gba mo ti sa kuro nbe laipe laijina eyan abi amaye owo won le ba mi ejo ejo tori to lohun eyan abi amaye ejako tori to lohun mo n tebe ni ejo tori to lohun e sanu mi egba mi mi o fe je keni ti se mi mi ejo e ba mi bẹ Saidi ẹjọ tobi to lohun ẹ jẹ ko jẹ káwọn òbí mi jèrè mi ẹjọ kò tobi to lohun ẹ jẹ ko jẹ káwọn òbí mi jèrè mi kóun náà gbé àwọn ọmọ ẹ síta kó máa lọ ṣe gbogbo nǹkan tó ń ṣe tó ní kí n máa ṣe ẹjọ ìyá bí ọmọ ayé ẹ gbà mí ẹ má jẹ kó pa mí ìyá bí ọmọ ayé rẹ ìyá bí ọmọ ayé ẹjọ tobi to lohun ẹ gbà mí ẹ má jẹ kó pa mí ẹ má jẹ kó pa mí ẹ má jẹ kó pa mí ìyá bí ọmọ ayé ẹjọ ẹ má jẹ kó pa mí ẹ má jẹ kó pa mí ẹ ṣàánú mi ìyá bí ọmọ ayé ẹ ṣàánú mi ẹ ṣàánú mi ẹ má jẹ kó pa mí ẹ má jẹ kó pa mí ẹ má jẹ kó fi mí pa àwọn òbí mi lẹkùn ẹ má jẹ kó fi mí ní àwọn òbí mi lára ìyá bí ọmọ ayé ẹjọ mo sáwá báyìí ní ìyá bí ọmọ ayé ẹjọ ẹgbà mi ẹyin nìkan mo gbọ́ àwọn abí ọmọ gbọ̀já gbọ̀ ni wọ́n lè yọ mí kò yín ìṣòro tí mo wà yìí ìyá bí ọmọ ayé ẹjọ gbogbo eré tẹ bá lè sá gbogbo ọ̀nà tẹ bá lè gbigbà yín abí ọmọ ayé ẹjọ ẹ rẹ́sù mi ẹjọ ẹgbà mi tó ń tọ́ lọ́hùn ẹjọ ẹ ṣàánú mi ẹ fi mí wí àwọn ọmọ yín ojú mi ti là wọ́n di gbogbo láìkàyè mi wọ́n di lójú mi wọ́n kọ́nú bírèèdì mi wọ́n tọ̀nà upside down wọ́n fi ìlú òyìnbó tàn mí wọ́n fi ìlú òyìnbó tàn mí wọ́n fi ìlú òyìnbó tàn mí tó ohun tí ọmọ tó bá lójú kòkòrò ohun tó jú wọn máa padà rí náà lélẹ̀ ìbọn ẹ̀yìn abí ọmọ ayé ẹ̀jọ̀ torí tọ́ lọ́hùn ọmọ ẹ̀yìn olè bú títí ká lè fẹ́kùn pàjẹ́ ẹjọ́ ẹ̀yìn abí ọmọ ayé ẹjọ́ torí tọ́ lọ́hùn ẹ gbà mí ẹ ṣàánú mi ẹjọ́ ẹ gbà mí ẹjọ́ ẹ ṣàánú mi ẹ má jẹ́ kí n kú lọ́wọ́ ẹ má jẹ́ kí n kú báyìí ẹjọ́ ọmọ ayé ẹjọ́ ẹ ṣàánú mi o ẹ ṣàánú mi ẹ gbà mí o mo ti sá kúrò níbi tó fi mí sí o ọwọ́n dẹ̀ lè bà mí láàrin 30 minutes báyìí ọwọ́n àwọn ẹ̀yìn abí ọmọ ayé ọwọ́n lè bà mí wọ́n wọ́n lè gbà mí báyìí báyìí ẹjọ́ torí tọ́lọ́ ẹ̀ ṣàánú mi ìyá bí ọmọ ayé ẹjọ́ o. Ok, ọ́díò tí màdámù yìí ń sọ ni pé àwọn ní kó lọ ṣe ọ́díò pé tí Saidi Shitu bá ti gbọ́ ọ́díò ìdààmú abá Saidi Shitu lóòótọ́ abá Said ṣé dààmú báyìí ń jọ yẹn àbí dààmú ò báyìí. Ìdààmú ò ṣe ní nǹkan kò ṣe ní ṣẹlẹ̀ téèyàn ò bọ́ta tó ní pé kí n kọ́ gbà mí o. Ìdààmú báyìí ń jọ yẹn. Àwọn ìdààmú máa bá yé wọn jẹ́ nígbà tí wọ́n bọ́ta tó lọ pariwo pé ẹ gbà mí lọ́wọ́ Saidi Shitu o ẹ mọ̀ pa burú ló ó sọ ń pa burú ó parọ́ mọ́ mi ni. Ayẹ wa ní sùúrù wọn gẹ̀tì ń bẹ̀ yẹn niwe wọn gẹ̀tì. Báwo ni gẹ̀tì ni o? Sori wọn mọ pe tẹ ẹ bá ti rí fídíò níjọ yẹn àgbẹ ẹ wo pe ewo tún lélẹyìí. Wọ́n ti mi ò mọ̀ pa ẹ̀. Abiyamọ ayé wọn ni àwọn lọ́wọ́ ti
yaya jade pe ko lo so be eh bene ko lo pa lo mi aya bi amo yen se pa ola ko lo pa lo mo mi oh aja continue ta lo gba phone wa la wa ko ni awon voice o wa ni bi to wa to gba phone wa ah eh ri pe won ni ko le pari video won ni ko le pari video pe awon voice kan wa legbe se bo no won gba phone eh se bo no hun sa po no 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 hun sa lo okay eja wa continue nipe yen na eja eja eyen sha hold on ka continue to di pe eyin lo gbe ko to le polo gbe akowo o no lo gbe o sha gbe le se o ti fa lawo bi e lowo okay afa said sir so eyin o mo npa pe won lo gbe eh de mo bi a nje mo npa igba ti yaya de odo won obi e se mo anything pa ngba to jo da won obi e ijo yen gangan ni mo pe ma me la won ba na ba be pe mi ni daji video yen lo pe audio yen lo pe mi ni daji ti mo bere pe se ti ri ba soro pe ngba ti won ti se video to se video jade ki lo sele si ke salaye fun mi to so bi pe awon mo ni se ti ri ba soro wọn àwọn tí ìrìbá sọ pé kí ló dé kò yé mi. ok nígbà tó dé látàbẹ́kúta tó gbé wá látàbẹ́kúta wá sí ọjọ́ yẹn lọ gbé wá lọ sọ́dọ̀ wọn mọ́ mi àbí. èmi ò mọ̀ ń pabẹ́kúta o èmi ò mọ̀ ń pabẹ́kúta o èmi tún clear o mi mọ̀ ń pabẹ́kúta o. ok ọ̀ya ẹja continue. ok a gbọ́ yìí. ẹ ṣùgbọ́n àti wàá di pé ṣáyìí ti ṣíjú wá bẹ̀rẹ̀ sí dáàmú sẹmọ sọnde náà kó tó wá jáde sọnde wá bẹrẹ lọwọ ẹ pé ṣó ti ṣe tán tó fẹ bọ tó ní òun fẹ bọ nígbà tó ń dẹ gbé ìyẹn sẹǹdì ó fáwọn òbí ẹ lówó ó ní bọtí kọ́ máa gbé padà wá sí ọ̀dọ̀ òun pédé kọ́ sí yorùbá iṣan tó ń gbé dání òun rẹ dì láti fi nǹkan mí. bí wọ́n ṣe di bí o ṣe di pọ́ ọmọ yẹn wà ní kọ́sítọ́dì nígbà tí ìsáyédè wà bọ́ ta lánàá igi àwọn afa ìwọ tó ń dààmú tó rí bá sọrọ nígbà tó wá di lálẹ àná wá pé pé ó ní ẹẹrin yàyà bá sọrọ. ok ìjọ yẹn nígbà tí mo ń dá mo ń bọ ẹ ó dọnà. àwọn abẹ́ amáyé. ok mo ń gbọ yín. ẹ ti mixi ọdíò yẹn mọ́ra wọn ṣẹ́rí ọdíò eléyìí tẹ́ ń sọ̀rọ̀ pa ẹ̀yẹn kò kí n ṣe titi tàbí amú ayé ẹlẹ́ẹ̀kejì lábí amú ayé. ṣẹ́rí yìí tá à ń gbọ́ yìí yìí tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. ẹni sùrù pmp ṣẹ́rí eléyìí tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí mo ti eléyìí tá à ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí ọdíò tẹ́ ń pè lọ́wọ́lọ́wọ́ yìí ọdíò titi ní ìgbà tó kọ́kọ́ jáde tó lọ bẹ̀bẹ̀ òun ni o tó bẹ̀bẹ̀ tán nígbà tó bẹ̀bẹ̀ tán ẹlẹ́mi wá ń pè é nígbà tí mi ò rí bá sọ̀rọ̀ ni mo wá bẹ ṣífù pé kọ́ bá mi pé kọ́ jọ tó ọlọ́run pé mo pọ́pọ́ yìí mi ò rí bá sọ̀rọ̀ nọ́bínú pòkè táwọn bá ń bọ̀ láti ibi táwọn ti ń bọ̀ o àwọn á bá mi tíráàkì pé bí àwọn lè gbìyànjú táwọn bá ń bọ̀ nọ́fin ráyè bá mi lọ bẹ̀ ìgbà yẹn mo fi bá sọ̀rọ̀ òun ni ọ́díò tí eku lọmọ plé yẹn lórí kinní ẹ̀. ok chiefu náà dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ti dé ọ̀dọ̀ mamẹ́ ṣe ní sìn báyìí. no ìgbà yẹn kò tí lọ sọ́dọ̀ àwọn mamẹ́ kò tí kú òun lé ìgbà ọ́díò tó kọ́kọ́ fi fídíò tó ṣe tó fi kọ́kọ́ bẹ̀bẹ̀ tó bẹ̀bẹ̀ òun nìyẹn tẹ́mi fún gbogbo kí ló ń ṣẹlẹ̀ sí ẹ̀ báwo lè ṣe báyìí ṣé ẹ̀bẹ̀ ìtaníkọ lọ bẹ̀ níjọ́ yẹn ló ń bẹ̀ ń sìn ni àbí kí ló ń ṣẹlẹ̀ tó bá tẹ̀wá fẹ́ bẹ̀bẹ̀ báwo lè ṣe tẹ́ bá wo ọ́díò kan wà lọ́wọ́ yín tó sọ ń bẹ̀ pé kí n kọ́fà wọn up níta ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ó wà lọ́wọ́ yín. ẹ jẹ́ ń wá archive mi náà mọ́ ń bọ̀. ẹ bá mi wá kí gbogbo ẹgbọ́n ti gbọ̀ tóró ó sọsọkúsọ òun ló balẹ̀ ọlọ́run jẹ́ ó wá ní kéyìí kọ́fà wọn up níta. ẹ ó dọ̀n ẹ ó dọ̀n ẹ má bínú. mo ti gbọ́ sà. mi gbà bọ́lábó sí.
da bo hun lele oya e je agbe yen wole okay won ko lele sorry okay, nibi teni baba wa Ilorin ni ko respect abi? Be ni e plie mo na wa ni ohun fi Olorun ba beyin pe eyin le le cover me up o. Be ni, a je gbogbo aye gbo. Okay. O ni ko Olorun bu furo to pa o ba le je. E ja gbo. E ja gbo. E ja gbo. Okay, mongba yo. Pe enko pe mo ro pe o eleyin wa after igba to se apology. Last apology. After igba to se apology yen lele. Temi wa ti mo wa wa kakiri. Aso tin ba won abi amo aye soro. Ni mo wa bere ko to sele. Se bi apology ti mo ni ko lo se ngba ero se nsin ni. O ni ah ohun mo ko se ni kini ko mo ni o ko se. Okay o. Meanwhile, eyin omo pe game kan tin lo. Emi omo. Emi omo. Yaya ni o. Yaya lo record ele. Yaya lo fo wa re record to fe lo gbe fa won abi amo aye. Okay. Ba okay. Ohun ni okan lo mo play. Beni. To wa ni manipulate se be gbonu ohun yaya pe mi ni ki. Wa e to kan lo mo play pe emi ni ki cover ohun up. Why is your play? Oh, so, yaya so pe yin le ma cover me up o. E ba wa tun da pada. Okay. To ti ya ti ya ya ko mi, to tun ko mi ni nkan ti ma bo hun. Ti ma bo hun so. E le npe ro. Ya ya tun ko mi ni nkan ti ma bo hun so nita. O wa nbe e gbo. To lo mo da ro. Eyin na wa so, eyin na wa gbe leyin pe ah, okay, bo se ma so ni, bo se ma so ni. Gba to ti bare je. Mo gbo do assist e. Se ko tun ko so wa ko mu. Okay. Eh, to okay. Play. Okay. Eh, yeah, to play. Thank you.
be ni pe baba o ba lori lo un be awon ma so pe se ka ma so kunu se ma so ku so wa nu islam ni o se mo de pe ko so be jade okay bomba o ya eya wa gbo eya eya gbo nkan ti yaya so eh eni so nle bomba o ya eya gbo nkan ti yaya so okay eyin to an so pe pe ko so pe baba wa ilorin emir ilorin no respect pe to ye ki baba wa ba won wi awon ti won se un ti o baba won ma mu lorin be ni aha pe latara pe won ba won wi nkan teyin so fun niyan o pe tori e ni ni yaya gambari o fi soro si won be ni okay tori e ohun make apology kon fori jo ohun e mo pa de bu ohun make apology ini o ko la make apology pe ko fori je abi be ni okay ja gbo nkan ti yaya wi okay yaya nwa nso mbi pe eyin ma fi rin le pe pe kini e ja gbo ona pe bi mo se se soro si lo jo ro awon lo rin pe soro si je bu je bu ga to ma se ba ma bere baba yen pe se mo ko rin joni yen te ba te ba ti tu dada pe so pe pe ona pe mo ko e bu lo bi no bi pero pe la lo tu ko mi lo o lo ko mi lo apology to se pe mi o ni ko ma make apology to ba se nti o da o se get okay o te mi tell you fayo ni pe mo tun so awon oro mi be pe ngba te pe yama yama lo ma ma se every time to ba wa se yama yama e wa wa bota wa ma make apology ki lo se egun o ki ronu ko to soro nte mi fayo fun be eni e o mi ni ko ma make apology fun awon to ba se nti o da si why to je pe every time la ma se yama yama te pe every time apology apology ko ki ronu ko to soro mi ni ko ma me kilawi okay e ja continue pelu odi wa okay ma fo mo ni fun ko si mo se omo e pa fun yen bo to ni bo se ton ni se ko le wole o se to bere se ni fun o di kiri ba omo yen ni do wa so fun mo yen ko ko fe do wa sori life because en to sele o se o ba loji bi bi am bi ke to lo bi am bi ke to ko nbe e ju e ni suru bi am bi mo n gba yin ya ya so pe mo ko giri giri bo omo yen abi obirin se ko ko giri giri ba ya ya o so pe e ko bi giri giri bo omo o abi amo aye lo so be abi amo aye so pe e ti ko giri giri bo omo yen ah hey e mo pe eh ali bi igba ti o je pe giri giri na e fi control ori e e gba mi o ohun lo se nti o da okay e ja continue awon ya ko ni won ni pe okan lomo ki pe okan lomo mo wa be ta ko lomo ba wa available lola a se lola gba ko nsa le ale nkan to wa nle ni eleyi e ja continue okay so gani so ma to wa di pe sayid situ wa bere si damro se mo sunday no ko to wa da sunday wa bere lowo e pe show ti se ton to fe bo to mo fe bo
According to Abiamaye, okay, making one bill of one will be Monster Tibayanio, Monster. Okay, okay, I just continue. If you wish it, you should be my one custody. I'm not saying I didn't want to go to land again. To one down, Coco will look on my pay. A wafa. The water on down to repass sorrow. Not why Dilayano, who are put your money. Our former uniform of Simmersy. Abiamaye, one recording.
o ti de owo emia okan lomo pe owo won ni o ti de be e ja continue le ba fe atuse why te fi wo pe ke gbe recording fo kan lomo ko lo abi se ni isiri e tori pe emi ni mo pe okan lomo mi o mo ri emi kon bi le bi le so kan bo se nbi awon eyan gidi ki se kekere so be recording yen be le fe ko mo yen jade mo omo yen o ni jade mo lori oro saidi omo abi ama yen ni ya yen o ni jade mo lori oro saidi eran ti o audio yi mo ti ni be some days back okay I think last week ijo won ni gbogbo rogbodiyan sele ijo bi ijeta leni lowo se ijeta ni no it couldn't be ijeta o I think so. No, go se jeta. Leyin ti yaya se apology to ni mo ti ni lo se jeta ni. Bi jerin jeta jerin sha ndo ma je. Well, mo ijarun si jefa ni. Anyway, so madam Abiyama yin ni oh mami, oni yaya o ni jade mo. Nto wi ni. Nkan ti won so niyan. I just continue. When you need that, you know. When you go to pada sorry Facebook, I'm going. Come and see me, I'll see you. When you go to pada sorry Facebook, when you make pay, sorry, when you go ni alafia. I just continue. I decide to. This is how much money come in. That is how much society. I want to go to the lower. For any to the bossy, we online. No, come and work here. That's my debunking. Go to sorry. Okay. Ah, madam ni awon fe atuse woni but nkan to wa lowo yaya gambari awon gbodo ko fe yan kan yen ni emir kan lomo so that a le ma debunk whatever or iro ti said shito ba fe pa so that won ni ko nem idi to won fi se yen niyan tori mi bere pe okay eyin fe atuse e fe ko mo yin se nkan bayi mo fe je ko wa ta mo muni kini de ta fi wa nko akola mari ati said situ pdp and apc ni won ki wa ni di ta fi wa nko ta ra wo pe e je nlo ko fele iru awa nsin to ba ko afa wa agba a de player sugbon won ni no awo owulo KB owulo PDP iya okolomo ni wa ko fun so da wa le lo against APC iya abash said shitu e ja continue because listen kini di ti yaya fi ni said fe pa won e gbo o e gbo pe ni ale ano yen pepe to pe omo yen ni ale ano pelu lady kan emo boya pe iyalaya na na ile ti na mi o mo ko sa npa o won be ni o ni awon meje ti pe o mo bere si ni frighten o okay e ja pada lo sori audio yen tori audio to ni iyalaya won wa nbe won ni ma mi ni won pe omo yen pe basically won deru ba omo yen nkan ti won so niyan o so e ja pada lo si ori odo yen ka wo boya threaten lo wa nbe e ja wo nkan to sele nbe e ja pada so ori baje fun yin o elder odo yen ni e ja gbo Thank you.
oh yeah, it's looking me and low. Ah, but I got Eba wa ja pada seyin. Eba soro. Ejo, eba soro. Mo ti gbo sa. Jagete. Tori ko laudu dada ni ejo. Eya ma wori. O ye ko mo yan gbo. Okay. Aya, eja to play. Ah, won ni tori. Won threatening. Won deru ba. Ya ya gambari. Right? Yes. Benga puja de tori wani tony yala ya wanwa mbe. Okay. Ambo derope audio ti yala ya wanwa mbe lele. Okay. Then what we should do, only pe eja ag audio nye. So that ka ag bobiya one treating, abi one deruba, ya ya gambari. Abi. Awa wede kong, on share yala ya ekpe nye olibe. Ma ba je ka ma play pa je play lo. Okay, eja lo be ye. Eyin te de nbu mi mo de bu yin o, a ko establish fact ni. Sama pe ninu nkan to wa nle yin. Madam yin na ni won fun emi nkan lomo Adebare ni audio yi. Awon ni won de nsoro, mo ri won spoke person fun yaya gambari. Won de so bi oro se ri sugba eja gbo nkan ti o nsele nbe sa o folo wa pe ele ma se le ko ma o lo ko Facebook
won ni yaya amgambari ma pe ko to pada sorry Facebook. Now what is their mission? Kini mission, kini aims and objective? Awon abiamaye sugba ale aims and objective won na bomba eje nlo sinu bomba. Bombo. All right, sir. Eja go aims and objective wongongo. According to Alaji Yaya Gambari. Okay. Omo Oluwa. Ilu Ilorin oni baje lai lai. Eja go bombo. Eni to to ni to no. Oh, this is she. Okay. Okay.
mo interview eyan ni ah mo play recording awon mommy wa lo send e awon enu ola ti abi amoye ade ma soro e get mi e ma soro e jo ah baba no mo ko fe fi yan won eyan mo ti gbo interview la nse ane ninu interview re ibi to ma ye ki bere ma bere ibi ti evidence ba de wa ta wa na ri a ju si ni arin a ju si ni arin so that oro to wa le ya le ye gbogbo wa idi niye ah idi te anje asayin di situ lo so look to ba fe wa fun interview pe mi pe emi na fe wa fun interview ba ge wa so ti yen sin so that emi na le support iwo based on facts ti abani okay I ja continue ko to wa mayen to wa to ni to mayen so ni anu yen ko fe lo gbe sori rice omo yen wa so pe ko to fe ki ma se sin yen sin ko ti yen wa fe ki ma bu yin ni o ko fe ki ma se ni o semo okay, any sort of, because from the beginning, the bagbo conversation, ni ya ya ni wani ki mabu yini. She, ni nwe ni, beginning eno lo ti sofun ya ya kwi, nkwa ba imofe ko maso. Oti yo, semo, oti, fwe ton ti enfo ki se yo kwa. Eh, get it neba. Eh, get it neba. Chama pin from the beginning ti ya yo le soro beginning voice note yen ti ya yo le soro be ni chama to ni ti lo fe so ko soro e je ndan lo chama pe sa yi din dawun ko pe o awon obi kan wa nbe to mo fe play o pe o kon skip it kon ko fe te gbo to se kini gbo eh se lo ko play lati bere guess nkan ti mo nso sẹ́rí ìbẹ̀rẹ̀ tẹ́mi ìbẹ̀rẹ̀ lèmi sọ fún yín sìn ìbẹ̀rẹ̀ pé tó ní kí ló fẹ́ sọ. Pé kò sọ gbogbo gbàyẹn òun dà ń ṣe reactor ni. Nǹkan tí mi ń sọ fún yín ni bí ibẹ̀ yẹn ṣé ìbígínì ló ti sọ fún yàyà pé. Tó ṣẹlẹ̀ nìyẹn. Sẹ́rí kémi tó lè bìlíìfù torí nǹkan tó wà lọ́wọ́ mi mà. Ẹyin èèyàn mo tún fẹ́ sọ̀rọ̀ kan sìn ṣé bí afasayid shitu mo bá ní ló wà lórí line mọ́mí abiyama ayé yìí ọwọ́ lẹ́rẹ́ skul yàyà jáde bí ìgbà tó yẹ pé àwọn méjèèjì ló wà online náà ni bóyá ẹ tiẹ̀ understand okay ẹ já continue. Ẹni wo tó mú ọmọ yẹn jáde láàárọ̀ yìí ni mo fẹ́ sọ yìí. No kẹ́tọ́ continue ma ẹni sọ̀rọ̀ ma. Ṣẹ́rí nǹkan tó wà lọ́wọ́ mi ó yàtọ̀ sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí tí bá rí nǹkan tó wà lọ́wọ́ tí bá kọ̀m̀pé èyí tẹ́ ẹ ní lọ́wọ́ so that màá lè confirm pé ok òdodo rèé ṣàgẹ́ẹ̀tì nǹkan tí mò ń sọ mà. Bẹ́ẹ̀ni ẹ mọ̀ pé mi ò mọ̀ èyí tó wà lọ́wọ́ yín sìn tó yẹ pé mo mọ̀ èyí tó wà lọ́wọ́ yín màá lè mọ̀ bóyá òun ló wà lọ́wọ́ yín. Ok ṣe lè send èyí tó wà lọ́wọ́ yín. Ìgbà ẹgbẹ́ ìjẹ́mọ̀ pé ẹ pè mí láti convince mi ni. Ṣé ẹ̀sìn bẹ̀yẹn sẹ́rí àlàyé tèmi pé ìṣe fẹ́ ṣe. Tẹ́ ẹ bá lè ṣẹ̀jẹ̀ sí mi kò sí point pa n sọ̀rọ̀ mọ́ ẹ fẹ́ jẹ́ ń wà convince mi. Ẹ wà kàn mo fẹ́ kí n wà convince mi. Ẹ jẹ́ ń wo nǹkan tó wà lọ́wọ́ yín ṣẹ́yìn sọ̀rọ̀ lórí Facebook ni. Ẹni o sọ̀rọ̀ lórí Facebook ẹ̀ ń ṣe blogger ẹ̀ ṣe ẹ̀lẹ́ni tó ń ṣe. Nǹkan tẹ̀mí ń sọ fún yín ni pé tẹ́mi bá rí nǹkan tẹ́ ẹ send sí mi màá lè understand pé ok from the beginning mo fẹ́ gba èyí tó wà lọ́wọ́ mi gbọ́ èyí tó wà lọ́wọ́ yín lèmi fẹ́ gbàgbọ́ nsìn. Ṣọmọ pé mi ò lè mọ ìpín mọ sọ́ọ̀sì èyí tó wà lọ́wọ́ yín èmi ò mọ sọ́ọ̀sì èyí tó wà lọ́wọ́ yín. Mo play from the beginning bóyá tẹ́ ẹ bá gbọ́. Mi ò gbọ́ o. Okay, mo ṣe chat kẹ lọ gbọ́ láti bìgínì nǹkan tó so
alo won sin but yi ti mo ri pe play yi ti sai ti play yen ni mo ri pe play okay so owo na ni aye ni mo gbo ni bi to si record omo yen pe nko yen ma no pese fun won ton fe kin so fun yin be ni why ti yaya fi down pe e ma objective because mo ro pe se Said lo so si lenu ni ibe na ni mo so fun yin se ri ibe yen si lo se ba gbo awon se ba gbo awon voice note kon to ba di lo la ma o send me no mo se ba gbo awon eh gbo mi ma se ba gbo awon voice kon gbo yin e ma no jesse ti yaya so se ri bi to won play yen o si so o ti koko pe omo o si so gbo nkan to won ma so omo na ri ko ju òun náà mo ṣe rí kí ọ̀rọ̀ yín lè clear bẹ bá sẹ́ǹdẹ̀ sí mi máa lè mọ̀ pé ó kẹ́ ó ti pé ọmọ yìí máa sẹ́ǹd méjì sí inú ẹ̀ láàrọ̀ la okay mo ti ní nọ́mbà yín sìn I will send you two okay inú ẹ̀ láàrọ̀ la. Di bí a ṣe ń sọ̀rọ̀ yín ẹyọkan ni madam sẹ́ǹd sí mi because ìdí tí mo fi ń bèrè ni pé wọ́n ní Said àti ó ti rehearse yìí yàyà gàǹbàrí pé ibi tí àfà Said fẹ́ ká gbọ́ ni a gbọ́ yẹn wọ́n promise pé àwọn máa send méjì sí mi bọ́ ní òrujọ́ yẹn wọ́n send ẹyọkan sí mi ẹyọkan tó dẹ̀ send sí mi òun ni ibi tí àfà Said yàyà gàǹbàrí kí lorúkọ ẹ̀ àtobìnrin ìyá láyà wọn ibi tí abiyamọ ayé send sí mi nìyẹn so alátìgbà yẹn náà a ti rí èyí tó gbé ibi tí wọn ti ń rìn àsì jáde apart from èyí tí a play tán láìpẹ yìí mo rò pé wọn ní ó ń kọ nǹkan tó máa sọ mo understand ó dàbí same video yìí náà ni wọn ń sọ níbi tí yàyà ti ń deliberate pẹ̀lú ọ̀gá rẹ̀ ànàgá rẹ náà ń deliberate pé bá a ṣe máa ṣe nì kó lè jọra wọn mo rò pé ìyẹn ni wọn ń sọ so anyway ẹ jẹ́ à continue pẹ̀lú audio màá mi. So èyí tó òun ṣe yẹn sọ ọmọ tọmọ yẹn kò lò so èyí tó ṣàwà sọ fọmọ yẹn sìn pé òun fẹ́ gbé ọmọ yẹn sí life òun fẹ́ sọ ọmọ yẹn sọ̀rọ̀ ìyẹn lọmọ yẹn ṣe yẹn ìyẹn ló jẹ́ kí ọmọ yẹn nígbà tọmọ yẹn sọ fún wa yẹn la ní kọmọ yẹn bọ ta láàárọ yìí lọ pé àwọn èèyàn kọ bẹ bẹ Said ṣe jù. Abiyamọ ayé wọn ní ọ̀wọ́n sọ fún yàyà gàǹbàrí pé kó bọ ta ẹtí kọ rẹ yẹn pé kọ́mọ èèyàn kó lọ pé àwọn èèyàn kọ bóun bẹ Said ṣe jù. Òun ló bí abiyamọ ayé abiyamọ ayé ló sọ o. Àwọn náà tún kó bọ ta. Àwọn ni wọn náà wọn ní kó bọ́ ta kó lọ pé ọmọ èèyàn kó wá bẹ Said ṣìtù. Kó pariwo lémi lórí. Ẹja àmàgbọ́lọ̀. Ẹja àmàgbọ́lọ̀. Kó já owó lẹ́yìn ẹ̀ kó jẹ́ káwọn èèyàn ẹ̀ kó jèrè ẹ̀. Ok basically ṣé nínú ẹ̀. Lẹ́yìn ìyẹn ń sìn. Nínú conversation wọn náà is there anywhere tí Said ní òun fẹ́ pa? Àmì ò gbọ́ yẹn o. Nǹkan táwọn abiyamọ ẹyẹ fẹ́ achieve ṣé mo bá ń bèrè pé kí ló fẹ́ achieve wọ́n ní kí yàyà gàǹbàrí kú mà sínú gbogbo mẹ́sì mọ́. Aims and objectives ọ̀wọ́n abiyamọ ayé nìyẹn. According to Mami abiyamọ ayé wọ́n ní kú mà sínú gbogbo mẹ́sì mọ́ ṣùgbọ́n ṣé yàyà gàǹbàrí ṣó ṣì wà nínú mẹ́sì yìí. Ǹjẹ́ àwọn ọmọ màá mi abiyamọ ayé ṣé wọ́n achieve aims wọn? P&P ẹjọ́ ẹ bá mi padà sẹ́yìn díẹ̀. Kí ló dé? Ẹ bá mi gbé ọ̀rọ̀ obìnrin yẹn pé ibi tó obìnrin yẹn ti sọ pé owó ò rí anything pé mo bá sọ̀rọ̀ threatening or anything
e ba mi analyze e why tomo yi wa pa romo mi pe mo fe pa un why any soro so aims and objective on why bi amo aye ohun ni pe ki aya gambari ko kuro nnu mercy nanya aya gambari bi awon ma mi se so won ni tori mo pere e ma ma bere bere pe aya gambari make accusation ko pe Saidi se tu fe pa ohun well awon bi amo aye o wa leyin aya gamba won ni rara o pe ko si bi ti awon ti gbonu any conversation but mo ti fi seyin there so that awon na le gbo nkan ti won so pe awon lo won ti jade pe lo so bayin lo kegbe awon eyan at least ogun ni emi o blame won pe won se ti jade e won jagun ni gbogbo ete na ni wa de lo e ja gbo le nkan si la rola okay the mosin number yin so I will send you to okay la rola so you to won se yen so mo pe won record o so you to se wa so fun won yen sin pe o fe gbe omo yen si life o fe so omo yen soro iyen lo omo yen se yen okay iyen lo je ki omo yen gba to omo yen so fun wa iyen la ni ko mo yen bota la ro yi lo pe awon eyan ko do e be Said Shitu o ja owo leyin e ko je ka awon eyan e o jire e okay basically se ninu e ri pe the same statement ti ya ya so pe ko e je ko won eyan mi jere mi e ri pe the same statement yen na ni ya ya so o so mo awon oro ti e se awon na ni pe ko so fun mi ko so pe ko Said Shitu over ko ma over pa mi abi ba kon pa re wi any soro sir any soro la yen same statement yen o yo nu oro yaya gambari so emi wa bere pe yaya tun so pe fe pa ohun o threat ohun nje anything wa nu nkan ti yaya record eja play eja continue ninu conversation won na is there anywhere ti Said ni ohun fe pa ami o boyan okay okay ba all right ba gbo ma so mi okay ohun ko so nnu oro ti eni o possible e gbo yen I don't say anything about that okay ba gbo yen mi o ro mo yan mi o mo Said Said o se mi ani bo di o se mi to la master communication to se omo yen bi se se okay se fo mo yen o ti so Thomas ninu ru kini yan mo opo ka wa ko fe ya se yen o ti yen to si bo se ti so yen na bi a ti ri ba soro mo ko ni possible mo o ti yen ko ni possible o se ka wa o fe ni wi pe o to lo omo yen fun o koja ojo ori omo yen o de bo sori he o mi o ke to ba to won wi omo yen lo to to won yen lo se o o ti Said Shitu so yi pe o ko lo so pe to ma buyan to de ni evidences ni owo omode ti voice note si de wa to ba ti di ori tabi to won yen ma ju sita omo yen ma ju sita ke ma ma gbo bo se pe to ma ni bo sita to ma so bo fun sir o ma ni bo sita e ba mi pause ejo to ro long e ma su be se yin pada ejo tori inu banu je ni mo wa gidi gan mo se wa ki omo yen ko voice ibi ti mo ti ni ko lo ma bu oba lorin awon afa awon agba yen ko mu jade ko jade ti mo ni ko bu mu di mo markas ko gbe jade mo so awon to mo so according to obirin abi amaye ko ni jere omo e o fun lo to ni ko awon yen lo pa mo mi e ti daran lowo mi mo nbo e ma so ni lo okay ari nkan to wa lowo lowo ti ba compare yi te ni lowo so that ma le confirm pe okay ododo ri shaget nkan ti mo nso ma be e mo pe mi o mo yi to wa lowo yin sin to pe mo mo yi to wa lowo yin ma le mo boya o lo wa lo wa okay ise le send yi to wa lowo yin ira e be ise mo pe e pe mi lati convince mi ni send yi be seri alaye te mi pe e fe se tẹ́ẹ̀ bá lè sẹ́ǹdẹ̀ fún mi kò sí point pa n sọ̀rọ̀ mọ́ ẹ fẹ́ jẹ́ n wà convince ni. Ẹ wà convince wà convince. Ẹ jẹ́ n wo nǹkan tó wà lọ́wọ́ yín sẹ́yìn sọ̀rọ̀ lórí Facebook. Ẹ ní o sọ̀rọ̀ lórí Facebook.
ese blogger ese le ni tun se nkan temi so fun yin ni pe temi ba ri nkan te send si mi ma le understand pe okay from the beginning mo fe gba yi to wa lowo mi po yi to wa lowo yin le mi fe gba gbo nsin sama pe lo le mo ipe mo source yi to wa lowo yin emi o mo source yi to wa lowo yin mo play from the beginning boya te ba gbo e o gbo okay mo se chat because I'm from Gaza mo se chat ke lo gbo lati beginning nkan to so alo won sin but yi ti mo ri pe play yi ti side play yen ni mo ri pe play okay so ohun na ni yen ni mo gbo ni bi to se record omo yen pe nkan yen ma no pese fun won ton fe kin so fun yin be ni why ti yaya fi down pe e ma objective because mo ro pe se side lo so si lenu ni ibe na ni mo so fun yin se ri pe yen si lo se ba gbo awon voice note kan to ba de lo la ma o send me no mo se ba gbo awon gbo mi ma se ba gbo awon voice mo gbo yin e ma no dese ti yaya so se ri pe to won play yen o si so o ti koko pe omo o si so gbo nkan to mo ma so omo na ri ko ju omo ni na mo se ri ki oro yin le clear se ba send de si mi ma le mo pe okay o ti pe omo yi so ma send me ti se yin la ro la okay to mo se ni number yin se I will send you two okay yin la ro la so yin to won se yen so mo pe mo yen record o so yin to se wa so fomo yen se pe o fe gbe omo yen si life o fe so omo yen soro iyen lo omo yen se yen okay iyen lo je ki omo yen gba to omo yen so fun wa iyen la ni ko mo yen bota la ro yi lo pe awon eyan ko do e be side se tu o ja owo leyin e ko ja ka awon eyan e ko jire e okay ma, basically se ninu e leyin yen sin ninu conversation won na is there anywhere ti side ni o fe pa ami o gbo yan okay o gbo yan okay ba all right tin ba gbo ni ma so mi o gbo yan o nko so nnu oro ti eni o possible e gbo yan okay I don't see anything about that okay ba o gbo yan o mo yan mi o mo side o se mi ani bo di o se mi to la master ko mi to se omo yan mi se se okay se fo mo yan o ti so o ma se o ma se ni oru kini yan mo o ta wa ko fe ase o yan o ti yan to si bo se ti so yan na bi ati ri ba soro mo ko ni possible mo o ti yan ko ni possible o se ta wa o fe ni wi pe o to lo omo yan fun eya bi amo aye ateya bi amo to to e ma gbagbe ẹyin méjèèjì lèmi máa kí ẹ má gbàgbé ẹ nídi ṣẹ́rí mo mọ̀ pé tíyàn bá ti ń dàgbà orúnkọ á máa dùn ara máa dùn ẹ má gbàgbé a ní product ìdá ẹ wọ àwọn product ẹ ń wò yìí a ní rinkọ a ní rinso tẹ ẹ bá lò ó ẹ ní gbúrò orúnkún ń dùn mí mọ́ ẹ tẹ ẹ bá lò ó dáadáa ó máa padà lọ ni ẹyin náà ní gbúrò nǹkan tó máa ń ṣe ni pé ó máa ń build cartilage. Cartilage ọta bá ti ń dàgbà ó máa ń worn out but the only thing tá a lè fi support ara wa òun ni a rí ń bẹ̀. À ń fún àwa tí a bá ní arúgbó a ní màmá ìyá tó jẹ́ pé gbogbo ògbà ni wọ́n máa ń gbé wọn lọ sí hospital bí kọ́ gbé wọn lọ lénìí kọ́ gbé wọn lọ next week. Ẹ má gbàgbé ẹ pé pause and ponder pé ẹ fẹ́ ra rain. Ẹ tún má gbàgbé ẹyin tẹ́ ẹ bá ní fibroid abẹ́ ẹ ní problem fertility abẹ́ ẹ tiẹ̀ ní stroke ni ẹ pé pause and ponder pé ẹ fẹ́ ra rain. Àná ẹyin ọkùnrin ẹ má gbàgbé ẹyin tẹ́ ẹ lè súnmọ́ ìyàwó yín dáadáa nínú ọkùnrin a ní nǹkan kan tí à ń pè ní olújogbojogbo ẹ má gbàgbé ẹ pé pause and ponder pé ẹ fẹ́ ra. Abẹ́ ẹyin ìyàwó tẹ́ ẹ wò ó pé ọkọ mi òun wo Facebook ẹ̀yin náà lè pé pause and ponder kẹ́ ẹ lè gbádùn wọn ni à ń sọ ẹ jẹ́ à continue ma. Ó kọjá ọjọ́ orí ọmọ yẹn ó jẹ bọ́ sórí yẹn ó mìíràn pé tó báyìí pé wọ́n ń wí ọmọ yìí lóòótọ́ tọ́mọ yìí lọ ṣẹun mo ti ṣàyíde sí tòun sọ yìí pé òun kọ́ lòun sọ pé kó máa búyàn wọ́n dẹ̀ ní evidences ní ọwọ́ ọmọdé yìí ṣé voice note síbẹ̀ wà. Abiyamọ ayé ni wọn ní voice note wà.
pe ibiti Saidi Shitu tini wanita evidence wa voice note wa to tini kiya yagambari kolo mabu omo eyan koko jade ana mo ro pe ki oro ile clear ta fa Saidi. Yes sir. Ari wa zeni buruku abi ka ri yaya gambari ni onikebekebe. Ah. No, e ma remove fact kan. Fact kan ni pe yaya gambari afa Saidi won jo nsise ni. Se mo kuro lori Muhad. A jo pe pe soju ona t'Olorun ni. E jo pe pe soju ona t'Olorun. Bẹ́ẹ̀ni. Ẹ ìpèpè sójú ọ̀nà t'Ọlọ́run yẹn, ó dẹ̀ mo bèrè question yẹn pé ṣé ẹ rí kó kéré jù láti máa pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ó ṣe bó ti ń ṣe kó tó di pé ó wá sí ọ̀dọ̀ wa. Ok, nǹkan tẹ́ ẹ ń sọ ni pé ìgbà tẹ́ ẹ rí kó ti ń ṣe é. Bẹ́ẹ̀ni. Lẹ wo pé ó ti ń ṣe wá sí fún rẹ̀ kó tó dì káàpù. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni kó lọ́dọ̀ wa bẹ́ẹ̀ lẹ bọ. Lẹ́yìn náà wá wo pé ẹni yà á jẹ́ irinṣẹ́ fún dáwà. Èmi kọ́ ni mo pé òun ló wá. Ok, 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 ó ti yé mi, ẹ jẹ́ à continue. Tó bá ti di orí tàbí tọ́mọ yẹn náà máa jù síta, ọmọ yẹn máa jù síta. Tẹ máa máa gbọ́ bó ṣe ń pè tó máa ní bọ́sìta tó máa ṣọ́ọ̀bù fún tó máa ní kó bọ́sìta kó lọ máa sọ báyìí. Ògbó wọn lọ àyàkáyàká wọn tó bá mọ bá ṣe pèpè ìwọ ọmọ nípa bó ṣe wúyàn. Sọ́jọ́ pé lóòótọ́ ń ṣe lọ́wọ́ ti tẹ ọmọ yìí tí ọmọ yìí ń lọ ṣẹ̀wọ̀n lóòótọ́. Wà á sọ wípé o mọ̀ nípa ìwádìí ẹ̀kọ́ sórí yẹn báyìí tó jẹ́ deny everything. Bẹ́ẹ̀ka bẹ̀rù ọlọ́run gbogbo wa la ló mọ̀. Èmi ò mọ ẹ rí ìpele fún bá yín sọ̀rọ̀ ní wákàtí èmi ò tí ì rí yàyà gàmbàrí yẹn mi ò sí rí fídíò ṣe fídíò pẹ̀lú ẹ̀ rí gbogbo orí ká sọ̀rọ̀ èdè mi ò ṣe fídíò pẹ̀lú ẹ̀ rí. Ọkọ lọmọ gan abẹ ni mo ní láti fún àwọn ìyàwó èèyàn tó pè ti pọ̀ jù. Àbẹ̀rẹ̀ àwọn afa àwọn èèyàn tó ṣe wá wọ́ ọmọ ìtàn afa àtàpà alẹ́ yìí ni mo ṣe bá sọ̀rọ̀ mo máa ń rọ ẹ̀kọ́ náà ni tí mo bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ gbogbo ohun bìlífù pé ọgbọ́n yẹn ṣe bọ́ta àwọn bìlífù pé bóyá o rí àgzà ni wọn kò ń ṣe rí àgzà mo ṣe rí àgzà ọmọ yìí ń tọwọ́ bọ ohun tí ò yẹ kó tọwọ́ bọ màá sẹ́yìn ní voice ọmọ yẹn méjì sí ìpẹ̀wò tó ti ń ké tó ń ké pé kọ́gbàún. So kì í ṣe rìágà kì í ṣe nkankan. The aim and objective behind this ọ̀rọ̀ tó láwọn ẹlẹ́bọ ọmọ yẹn fẹ́ 4-5 million gbogbo sórí oṣù tó ti ẹ̀ sọ yẹn wà àná yìí. Ẹ ọmọ yẹn ló ní wọ́n fẹ́ 4-5 million. Ọmọ ò sọ bẹ́ẹ̀ fún owó ló kàn wá sọ gbogbo àwọn nǹkan yìí online. Ẹ bá Afa Saidi. Ok. Ibo lẹ́yìn ti gbọ́ pé wọ́n fẹ́ fún 5 million. Wàláì mo ní mo gbọ́ ni o, mi ò sọ pé wọ́n ti fún o. Ẹ bá gbọ́ lórí fídíò yẹn, ẹ tó bá wo fídíò yẹn mo ní mo gbọ́ pé ẹ̀yin tẹ bá mọ̀ mí ẹ̀yin ṣé yóò so ẹ kọ́ ọ́bẹ̀ tó bá pé irọ́ ló pa mo ní mo gbọ́ pé wọ́n náà fẹ́ fún ní 5 million mo ní mi ò mọ o ṣùgbọ́n mo play fídíò tó lọ fóun lówó ọdíò ó sọ. Dọ́ọ̀ náà ẹ̀rí wà pé wọ́n fún lówó. Ẹ náà orí èmi wà nínú gbogbo wọn mo gbé ẹni sọ̀rọ̀ sà mo gbé àwọn orúkọ kan jáde orúkọ nù group 1,000, 1,500 inú group abiyamọ ayé ni orúkọ yẹn ti jáde. Dọ́ àwọn nǹkan tẹ wá ní báwo ló ṣe máa gbé orúkọ àwọn èèyàn jáde ọ̀rẹ́dì orúkọ yẹn wà internally publicized. Ẹ jẹ́ ń lo òyìnbó mi bẹ́ẹ̀. Ó lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nínú gúrúùpù kan àwa kan náà la wà nínú gúrúùpù yẹn nígbà tí wọ́n jù ú síbẹ̀. Ẹ̀yin abiyamọ ayé. Kò ń ṣe pé báǹkì èèyàn kan ló ti mọ̀ọ́nchẹ̀ jáde náà. Ó wà internally publicized. Yes. So ìyẹn ò ń ṣe iṣu àwa tá a wà nínú gúrúùpù yẹn apọ̀ díẹ̀ ibẹ̀ náà lọ́dẹ̀ jù ú sí. Mo dẹ̀ wo pé eré máa wúlò fún àwọn tá a wà ń ta pé láti lè fi ṣe rí pé lóòótọ́ wọ́n dáwó fún yàyà gba owó. Bọ́ yẹn tí ẹ̀kọ́ mo fẹ́ lò
ẹni tí ó ń jagun náà wá wò pé gbogbo nǹkan ni wọ́n fi mọ́ lọ́nà fi jagun gbogbo ète ni àtọwọ́ àti tọ́ba níwo gan wọ́n lè lò ṣe ó ti yé nsìn sọ ẹjẹ́ agbọ́n yòókù lọ. Ṣé ṣe gbogbo kiri èèyàn fẹ́ àwárí kọ́mọ yín jáde kọ́lá àwárí ṣàìbò ọmọ yẹn máa jáde fún wọn. Kò ní jáde lórí ọmọ yẹn ọ̀sẹ̀ ọmọ yẹn máa fi jáde. Àwọn voice note tó ti fi gbọ́mọ yẹn sọ̀rọ̀ lápò àwárí kọ́mọ yẹn máa jù fáwọn tó jẹ́ blogger. Àwọn ọ̀la máa gbé yẹn síta láti fi máa káńtà nǹkan tó bá ń sọ. Ó tó ṣe kókó jù ni pé kó fi ọmọ yẹn sílẹ̀. Ẹ bá rí ọmọ yẹn bí wọ́n ṣe sọ. Ọmọ yẹn gan ní ìdí ajo. Asa sí ti pọ̀ jù nínú ayé ọmọ kékeré ìkínúté. Máa mi abiamọ ayé wọ́n ní afa yáyá wọ́n ní ìdí ajo. Wọ́n ní àṣà sí ti pọ̀ jù tó mú mọ́ bó ṣe dagun láìsí yẹn anyway. Yáyá tí wọ́n ní àṣà. Hello. Ẹja àmàgbọ́. Hello. À ń gbọ́ yín. Ayọ̀kẹ́ ẹja àmàgbọ́lọ̀. Wọ́n ní àwọn akọ́lẹ́gbẹ̀ wa, àwọn àfa wa, gbogbo èèyàn wa. Ó dẹ̀ dúró sí odó ọmọ ọlọ́mọ lọ Àbújá kó máa lọ sọ bí ti Tọ́kì. Kó máa sọ fún ìyẹn, kó máa sọ fún àtẹ̀kùn, kó máa dẹ̀jọ́ ọlọ́run sọ̀rọ̀. Ó dẹ̀ tún ti plan fún ọmọ wọn sọ pé Àbújá tó dẹ̀ ń kọ́. Gbogbo ẹ̀ wà nínú ọ́díò yẹn àbí? Ìyẹn pásọ́nà kìíní nìyẹn gbogbo dọ́kúmẹ̀ntì ọmọ fẹ́ lọ sẹ́yìn àárín kọ́mọ yẹn sẹ́yìn kọ́pì ẹ̀sìn wa gbogbo kọ́pì yẹn wà lọ́wọ́ mi. Lọ nǹkan tí mo mí ní pé pé kó má bá ìyẹn sọ̀rọ̀ kó má bá bàbá ẹ̀ sọ̀rọ̀. Nígbà tó ọmọ yẹn ń bẹ̀gẹ̀ pé ká jọ bóun sí nílò bóun fún kájú ìmọ̀. Ok. Bóun fún ìmọ̀ pé ká jọ pé ó ti fẹ́ gbé òun lọ ní next week. Nǹkan wà lọ submit bí wọ́n dẹ̀ ti arrange pé ó. Mo rò pé next week yẹn. Mo fẹ́ traveling mọ́ o. Alhamdulilayi. Hello. Next week tí wọ́n ń sọ òun ni week yìí. Ó dàbí ẹ sọ lẹ́ǹkan pé wọ́n ti lọ submit application lẹ́nu àbí. Bẹ́ẹ̀ni. Ok, ó mì pé conversation yẹn last week ni. Bẹ́ẹ̀ni. Ok, ẹ jẹ́ àmàgbọ́lọ̀. Gbogbo mo bìlí fún pé ọmọ yẹn ṣe pọ̀ta wọ́n bìlí fún pé bóyá olè ansa ni wọ́n kò ń ṣe olè ansa. Mo ṣe rí ansa ọmọ yìí tọwọ́ bọ̀ tí ò yẹ kó tọwọ́ bọ̀ máa sẹ́ndì voice ọmọ yẹn méjì sí tẹ̀wọ́ bí tó ti ń ké tó ń ké pé kọ́ gbà ń tó ń fẹ́ bu ẹjọ́ ẹgbà ń tán máa sẹ́ndì voice ẹ̀sìn tẹ̀wọ́ bí tó ti ń ké tó ti ń bẹ̀ wá. So kì í ṣe rí ansa kì í ṣe nǹkan kan the aim and objective behind this ọ̀rọ̀ tó láwọn ẹlẹ́bọ ọmọ yẹn lọ́fẹ́ 4-5 million gbogbo story oṣù tó ti ẹ̀ sọ yẹn wà àná yìí. Ọmọ yẹn ló ní wọ́n fẹ́ fóun 5 million. Ọmọ ò sọ bẹ́ẹ̀ fún òun ló kàn wá sọ gbogbo àwọn nǹkan yìí láì ní. Asa sí ti pọ̀ fún ayé ọmọ kékeré ìkínúté. Wọ́n ní àwọn akọ́lẹ́gbẹ̀ wa, àwọn àfa wa, gbogbo èèyàn wa. Ó dẹ̀ dúró sí odó ọmọ ọlọ́mọ lọ Àbújá kó máa lọ sọ ti Tọ́kì. Kó máa sọ fún ìyẹn, kó máa sọ fún àtẹ̀kùn, kó máa dẹ̀jọ́ ọlọ́run sọ̀rọ̀. Ó dẹ̀ tún ti fún ọmọ wọn sọ pé Àbújá tó dẹ̀ ń kọ́. Gbogbo ẹ wà nínú ọ́díò yẹn àbí. Ìyẹn pásọ́nà kìíní nìyẹn gbogbo dọ́kúmẹ̀ntì ọmọ fẹ́ lọ sẹ́yìn àárín kọ́mọ yẹn sẹ́yìn kọ́pì ẹ̀sìn wa gbogbo kọ́pì yẹn wà lọ́wọ́. Lọ nǹkan tí mo mí ní pé pé kó má bá yẹn sọ̀rọ̀ kó má bá bàbá ẹ sọ̀rọ̀. Nígbà tó ọmọ yẹn ń bẹ̀gẹ̀ pé ká jọ bóun sí nílò bóun fún kájú ìmọ̀. Ok. Bóun fún ìmọ̀ pé ká jọ pé ó ti fẹ́ gbé òun lọ ní next week. Ó wà lọ submit bí wọ́n dẹ̀ ti arrange pé òun ò ní padà wá sísàlẹ̀ báyìí mọ́. Kò sí arrange pé tóun tún máa wà Lábújá. Ṣé ọmọ yẹn wá sọ pé òun ò fẹ́ mọ́ òun ò ṣe kọ́ ṣàgbà òun pé kóun ti ẹ̀yìn free kóun ti jáde sí gbangba. Bóun lè rìn òun ò lè bọ́ síta òun ò lè ṣe olókàn fi travel tán fi fi travel tán òun ni. Bóun ò fẹ́ mọ́ bóun ò ṣe mọ́. Ok. Kó tó ṣẹlẹ̀ gbogbo àwọn kẹlẹ̀ gbọ́ lẹ́nu mi is a fact. Àfàìlọ́gbọ̀ kò sí behind the scene yìí o. Mo understand the reason. Mo ti mo bá tún gbọ́ ọ́díò yẹn, màá wà convinced. Òun náà sọ̀rọ̀
ma se ni se te e de boku na so ron ko to da group kan sile won awon obirin kan na to wo bo brain awon na se be ni gbogbo yen gbogbo awata se na ni gbogbo gbogbo awon abi amo aye ni ma mi so ko won ni awon se afa said gbogbo won de ni ka so kokon fun yin pe e fi yaya le se ti se to ti fi yaya le mo yaya o si pelu mi mo ti wa pele yan abi amo aye o tani ti ba sele ma pe mi si ejo yin olori buruku abi amo aye okay e ti fi yaya le nsin o ti wa pelu wo o wa je okay all right kilo si camera mi so nise eyin ma mi afa said nso fun gugu aye sin pe awon ti fi yaya le o pe ko si lowo awon mo o anything ta won abi amo aye ba fe fi se awon yonda ko kemi o ko ma pe mi si owo bo gbogbo eyin aye ko n sawon abi amo aye were elere yin were aje o tani ti ba sele se ma ko ma pe mi si mi mo pa o se ri gbogbo ete se gbogbo wa na foju rete emi o se pe gbogbo eyin abi amo aye eyin abi amo aye were ko sto ko pelu yin gbogbo eyin aye se irin e ma bo won ma mi se ani idi ni pe won ni nigba ti won wa to wa lodo eyin mentor dada that's their point okay mo gbo yin se ge ti nsin ohun lo fi je pe o n bu agbalagba ko se ni to le bu ko ti won so ni pe mentor dada se ko bu emi lati le we ke ko to dodo yin o bu yin abi nigba to dodo yin o n bu awon elomi nigba to tu kuro lodo yin na eyin o ni o ma pe ko to appear lori Facebook awon na aims and objective won sin ohun na ti mehe afa said o mentor dada ngba to wa lodo afa said okay ohun lo fi je pe lo n se woran woran ti a ba ni omo ta ba bi omo ta ba mentor omo yen na dada omo yen ya omo buruku se o ti yen sin oye point ni e den to won bi omo yen na o ye ki won mentor dada to ba je iwe ni yaya fe ka ki yaya lo sile iwe and bi won se so to ba ye pe won fe toju e ni ko toju e ko de wa bi a se lo le iwe but ti yaya ba wa lori Facebook leni ori ola o mi fa won ma awon bi amo aye na ti fail ari ibi temi wa ni e o e mo ibi temi wa ni e tori ori Facebook sa lo ti mo mi ri ari eye sa duro ka continue pelu odo won mo ma to wa ni mo jo mo ise so gugu ko tun so ijupe o mo fe nko emi personally mo ti soro njo ti mo ri gugu eyan kan ti mo ni na ama yi nkan ko mo yi se o po julo kojo omo yen de wa jira ro anu ni mo ni ko ni won ti turn o brain o ni brain o se pada ni mo mo so o ni ta ni o ni wa ju apa abo ni ta ni o ni wa ni ma o jo ni o ni so ni dari ju sa opo lo won la so go o se opo lo won ni dari ju sa o ni mo ni e le mo ko ti mo ti so lori oro opo lo won o ni mo ti so ro ju o ni so mo ni ra fun bi ji sa omo yen se ni o so be wọ́n jẹ́ ń pè ní gbogbo ìgbà tó ń ṣe kínní yìí ní ìgbà tó ń ti ní ọmọ yẹn tẹ̀yìn tó bá ń kọ̀ lọ pé wọ́n bọ́nú ó ní mọ́mí ó ní mi ò mọ ṣáìdì ni ó ní ṣáìdì le ó tó bá ń gbogbo ọba ń bá ń sọ̀rọ̀ ó wò lè gbọ́n tó bá ń kọ̀ lọ pé wọ́n bọ́nú báyìí wọ́n mọ́mí ó ní mà lọ ṣe. Abá Ṣáìdì sá ọ ní ẹ le báwo mo ṣe le ṣe ẹ le wẹ èmi mọ̀ pé ẹ le ṣe yìí mọ̀ pé ẹ le irú líle wo bóyá líle tó lóògùn kò yé mi o. Ewo lẹ́yìn lé ń bẹ̀. Táwọn yóò bá bá mi jà kébìnrin bá wọn jà ni ó tọ́ mi lé ju bẹ́ẹ̀ lọ. Èmi ò lé ju bẹ́ẹ̀ lọ. Èmi ò lé ju bá bá mi jà bá bẹ́ẹ̀ jà ni
mi o leju be lo mi o leju be lo mo de mo du mo du odigbi to ba ba ni ka ba be jagi di ki lo ko mi pelu abi amaye we okay okay eja continue eja continue ti adu pe mo establish mo discover be dawon abi amaye wa mo ti ri ni mi du e ti garo e abi amaye eja ginu bibi do Eja continue, eja continue. Won ni ka lati se program to ba so mi to ba pe won to ba le so pe lo ko ma lo like population to ma so be ko ma so la ya ti. O to ma so lo to ba ti lo so ro ko ja won ma pe won wole. O ta ba ti to pe fun Olorun lo pe won ma so fun pe so le ko sa. Ti lo to so yen o lo ma tu gam pada. Bi ko se control life won niyan. Ye. O to ma yen fun mi pe won fi ko bo won meju. Ari yen ni won ni nkan won ti salaye nkan ti won je won fi nkan bo won loju niyan. Okay. Pe ti yaya ba nse waasi lowo abi o so e je ni to ba nsoro. Okay. Oni e ma npe ohun pe ah te to ba tin soro mi e ni sori e pe sa. Sebe ni mọ̀mọ̀ bí ìgbà tó yẹ pé ẹ̀ ń tọ̀nà ibi tẹ́ ẹ bá tọ̀nà sí ni ó ń lọ ṣé bó ṣe rí nìyẹn. Ní ìjọ tó ń bú lápèjúwe ó ń bú èèyàn kan mo wá rí mo wá pé àwọn èèyàn wá ní kí pé yáyà ìwé ni wọ́lọ́wọ́lọ́ tó wú ló wí mo pé kò ń ṣàkọ́ o kò ń ṣàmejì o má pépà èèwọ̀ ni tó ń wí yáyà kí ló ń sọ yìí. Fọwọ́n ẹlẹ́dẹ́ nílẹ̀ kò ti parí ọ̀rọ̀ tó máa sọ kí a kò kúrò lórí kíní ìwé ẹjọ́ tó ń rò gan. Ó lè jẹ́nu iṣẹ́ ni mo wà náà máa pè mí gbà mí pé ìwo yáyá wà lórí prógrámù wà láì kò ń ṣe ẹ̀kọ́ kò ń ṣe méjì. Ní máa kí fóònù mọ́lẹ́ pé yáyá kí ló wí yìí kí ló sọ yìí wà láì mo máa ń pè gbà mí ṣùgbọ́n kí ni mo ń tù nù orí ẹ̀sì. Ṣé tó bá ń ṣe prógrámù lọ́wọ́ mi ò lè pè pé yáyá wọ́rọ̀wọ́rọ̀ ló wí ẹ̀wọ́ lélẹ́yìn. Èwo lélẹ̀ tó sọ níbo lo ti rí wọ́rọ̀wọ́rọ̀ tó wí mo máa ń pè lórí program mo ti delete program mo lè rí nígbà tó tó sọ wọ́rọ̀wọ́rọ̀. Mo dẹ̀ máa ń gbọ́ wọ́n ní ẹ̀ níṣẹ́. A ní mi ò níṣẹ́. Ẹ dẹ̀ ní ẹ níṣẹ́ irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe. PMP tó bá ní mi ò níṣẹ́ nílùú òyìnbó yìí PMP ṣé ń gbọ́ mi sá o tó bá ní mi ò níṣẹ́ ṣe mí lóyìn bóyìn lẹ̀ ń gbé. Bẹ́ẹ̀ni. Ok. Mo máa sanwó ilé méjì. Màá dẹ̀ fún ìyàwó lówó oúnjẹ. Àwọn ọmọ mi máa jẹun. Àbí. Mò ń gbọ́ yín. Báwo mo ṣe ń bọ́ wọn? So basically ẹ níṣẹ́. Báwo mo ṣe ń bọ́ wọn? Kò yé mi. Tí ò bá ní sọ tí ò bá sí source of income. Tọwọ́ fi wọlé. Ẹ mọ̀ pé nílùú iná yàwú náà ń bọ́ yàwó ń bọ̀ mọ́. Ẹ̀yin ẹ̀yàwó yàwó tòótọ́ tún ní ṣá. Ẹ̀hẹ́. Ẹ tó ń jalè náà ń bọ́ yàwó ń bọ́ mọ́ tòótọ́ ní ṣá. Lágbára ọlọ́run. Bẹ́ẹ̀ni. Mo níṣẹ́ wèrè ni wọ́n ọ̀hún wa tọ́fẹ́. Tọ́lọ́ wo pé bàbá yìí orí ráyè self employed ni mí. Mo dẹ̀ ní táìmù fún wọn. Mo lè tó bá wù mí. Kí ni rẹ́ ni business yìí? Ṣé mi ò bá yín ṣe bísẹ̀nsì rẹ ní tẹ́ ń ṣe yìí. Bẹ́ẹ̀ni ẹ rẹ́gísítà. Mo rẹ́gísítà. Bẹ́ẹ̀ni. Mo kọ́mplì yìí àbí kí ló ń tà mí. Bẹ́ẹ̀ni rẹ́ẹ̀ni ni. Ṣé nítorí pé mi ò bọ́ sórí sẹ́fì ọ̀ṣọ́ ò máa pariwo ẹ̀ ókè fún tó ṣẹlẹ̀ yẹn o èmi kọ́ máa gbé sórí sẹ́fì ọ̀ṣọ́ ò máa wá gbé sí gbangba gbogbo èèyàn tó bá fẹ́ ra rẹ́ẹ̀ni náà o à ń ta sẹ́fì ọ̀ṣọ́ ò torí pé à ń gbé sí gbangba àbí ó dà bẹ́ẹ̀ gbogbo èèyàn máa gbọ́. Ṣé mo ẹ̀ṣẹ̀ rẹ́gísítà pẹ̀lú yín ni PMP? A ti jọ ọdún kan lọ. Tí mo ti rẹ́gísítà pẹ̀lú Rain? Yẹ, a ti jọ ọdún kan lọ. Very good. Ẹ̀kọ́ serious ni. Kí ni ẹ tó ń lọ Nàìjíríà rárá lọ̀rọ̀ tá à ń sọ yìí o? But ẹ má wọrí PMP. Kọ́ mọ̀ wọrí. Ẹjẹ́ continue pẹ̀lú àwọn màá mi. Kò dé ṣọwọ́ kékeré ẹ ní sùúrù tó lọ́ lẹ́mí ẹgbẹ́ ìṣèbó rẹ́gísítà ni ṣọwọ́ kékeré náà fi rẹ́gísítà. Rárá £198.
£198 to ba ti wa in UK, £198 ni registration to ba ti wa ni UK. £198 should be around 100,000+ naira. Adema fowo raja, adema ta. Bene. Abi be ko ni. Bene sir. Eh so ni gba ti ba wa gboju si gbagba pe emi mo nta kini o, but nisi mama polowo lori savior so ti dabe. Eyin savior so olu. Emi no ta re ni gba mo nta re ni o. To ba ti ra re ni. O wa savior so. Mama ta, adema gbe. Yes. I just continue pelu. Ani so le. Ngba ta n play lo. E ma le pick on komo yen ni. Okay. Nkan ta se fawon yen se mu awon Boko Haram to ma kidnap awon omo to ma gbe won lo to ma lo initiate won to ma ko won wa si buruku se won lori pe ko ma ti se bomb se won lara. Ko ma ti lo se pa won elese ta won na ku ko ma lo wa le jona. Awon oni nkan to ma jade ni se lo won bu said. Oni le ta lo wa pe o. Eyin aye egba ni omi fi kokon tonu opolu e o mi se bo gbo wa si wa ni se bo gbo wa mi won ni awon finger ori e se ma awon finger ori e according to ninu oro won na ni an gba se eyin o lo kokon bayi loro kan se bo eyin o pe sori program o rodo ori ba mi ni e se bi awon Boko Haram oro omo yen koja oro Boko Haram oju e tin ran o feran owo ani eyin funra eyin won na nse bi awon Boko Haram e ko mu proof jare bi mo yen se bi Boko Haram se ba mu e na ni Boko Haram abi amaye e e fi ma mi le e je akoti agba agba e ni suru e ma wa fun ma mi e je continue palo shi o ma shi ki to den ko wa e o ni reporter o ni senator kọ́nà sọ́kò ní akíwúlẹ́yà tó kú gàdí náà ní pé àlùfẹ́ ìyá ọmọ yẹn máa ṣe fídíò rẹ̀ rí fídíò ìyá ọmọ yẹn máa mi ní ìyá ọmọ yẹn máa ṣe fídíò ṣé wọ́n ṣe àbí wọn ò ṣe wọ́n ṣe a máa ṣe fídíò tuntun wíkẹ̀ ok rí fídíò yẹn yẹn máa tọ́ síta yẹn máa sọ̀rọ̀ ok mo sọ̀rọ̀ yóò tún ṣe àbí amọ̀ gidi ìwé yóò ṣe èèyàn torí bó ṣe sọ pé òògùn wọn yìí wọn làwọn ń gbọ àwọn ọmọ àwọn ogun ọrọ mọ ìyá ń kiri ńlá nọmba kan náà fọmọ ẹni lọwọ tó wọn fún mi ìwé kan sẹyìn 50k fún wọn. Wọ́n ní àwọn náà sẹ́ndí 50k sí màmá yàyà. Ẹ bá mi bèrè lọ́wọ́ Abiyami ayé pé ṣé ìyá yàyà dìnnà ìpòhùn ọ̀rọ̀mọ òun pòhùn ọmọbi tó wà. Wọ́n sí lórí fóònù. Ẹ̀jọ́ tẹ bá ara Abiyami ayé bá sọ̀rọ̀ ẹ mọ̀ pé ẹ̀yin náà wà ní àwọn Abiyami ayé but ọkùnrin Abiyami ayé lẹ́yìn. Ẹ bá àbíyàmọ̀ tó pé Abiyami ayé o ṣé màmá yáyá torí màmá yáyá náà ti wà náà Abiyami ayé pé ẹ ìyá wa Abiyami ayé o ṣé ẹ rí ọmọ yín ṣé ẹ mọ̀ bí tó wà ẹ fi Abiyami ayé búra sí àbíkẹ́lẹ́ máa ń pẹ̀lú. Ẹ ní sòrò mọ́mì kan ní mo wà bias. Mo lè wà bias tí mo bá wà ní orí òótọ́. Ṣé ẹ gẹ̀ẹ́tì nǹkan tí mò ń sọ? Ó dàbí ìgbà tá à ń sọ̀rọ̀ alájàkáúlà náà ni. Bias yìí náà ni. You can be bias if you are on the right path. If you know what you are talking about, people will see you as being bias and that's fine. So, ẹ jẹ́ n continue. Ẹ lọ tóbi ọmọ yìí náà. Akọ́kọ́ lọ tóbi ayọ̀. Gbogbo ìtẹ́ bá wọ̀ tẹ́lẹ̀ bí ọlọ́run á jò fún. Because gbogbo àwọn ìtẹ́. Ṣé ẹ̀yin tí ń fún ọ lọ́wọ́ before kẹ́ tó sẹ́n 50k sí wọn? Ebi ò fún owó rì. Ẹ fún yàyà náà lówó rì. Ebi ò fún owó rì. Ok. Ebi ò fún owó rì kò bẹ̀ bẹ̀rẹ̀ owó lọ́wọ́ mi rí. Bọ̀tí ilé yìí pé láwọn yẹn ìdí ń ṣe ìmúṣ
pon ye pon ton ju because awon ye no won le le mo si on be olohun ni bo se soro mami ni awon fun yaya ni oworin awon de fun mama ni oworin sugbon won de ninu group yen awon ni awon wa awon lo won finger ori yaya and ninu group yen na ni won ti dawo fun yaya so mo wa mo nkan ti mami so ni bi I don't understand dodo won paro aboso dodo PMP ma mo ngo yin mo ngo yin sa mo bo ma ko sabi amu aye paro aboso dodo lori owo okay eyin e ma pe wole eni soro eyin ta pe wole e ma pe wole mo fe play kini yin ni a ti pe lori e gan okay won ni awon ofun yaya gambari ni bomba so awon ofun yaya gambari ni owori but won dawo fun yaya gambari no group temi le confirm awon abiamo aye dawo fun yaya gambari no group mo le confirm boya personally ni ma mi so ti mo ba understand anyway eje en continue pelu audio yi se tan ni mo so won ni ko lo ma gba fun ni life awon lati se ko wo hospital okay won fe mo lo hospital bayi abi awon ni kokan ka fe jere nu e o ju pe ko mo stop on to se yin nkan ta wa nse o nkan to da le se pe ko stop gogo nkan to se eni eni ti bere de ba lowo sai sai ti bo so ti no le to ma jo wo leyin e o so lana na o le to ma jo mo wo leyin e ko la ma se se nla ewo ki le mi ni pelu eni ba ma ja mo leyin e kun PMP sa mi o mi ni kokan o mo ni aja emi powe yoruba ni o aja to a ma ja omo leyin epun a se wahala mo powe yoruba ni o se wa ro pe won se wahala ko to ja omo leyin epun e eni suru PMP sa eni bo se won se wahala be se mi wa lori abosi ni mi o sabosi emi o plan aburu to ko mo plan aburu ni to ba pe mo ni mind aburu ni no le ma se pe awon se awon kini kokan emi o ni plan aburu lo mo yi lori e ti lati understand mi o o ti mo ti lati so ni pe mi o expect pa mo yi sabosi pe omo yi lo lo fara e le won lowo ohun lo lo contact awon abiamo aye awon aje atawon afẹ re bo eni suru o PMP ohun lo fara e le won lo pe ohun o ohun fe wa pelu won o sugbon to ba je pe normally gon ti o se pe boya o lo ba won funra e emi o kidnap e mi o de gbe pamo sugbon bi ba wa bo ma gba lowo mi won ma mu ko gba bi e walai olorun ba ngo ko se pa oro pe
nti mo nta lati so e ta lati understand me ohun lo lo fare lewo awon abiamo aye lowo pe yes ohun gogo lo fo wa re lo fare lewo lowo pe ohun o bo se wa yi o ohun fe wa pelu wo boya tori owo to ti fi ntan je won ni jewo kini idi te yin fi gbe pamo tele mi o gbe pamo ohun lo wa la haula wala quwata illa o ti wa okay o so wi pe mi o gbe ya pamo e gbo ninu oro yen te ba lo wo nu video yi ta jo se abi ta ta template jade yi nipa pe nigbati mo wa Nigeria te mi fe pada si lo Igbo se gbo mo wa Nigeria mo fe pada si lo Igbo o ti o wa so mi pe awon tin threat ohun awon lopa tin lewo awon afẹ lebo won tin lewo kiri o kini ko o ti lo ngbe kile ma npe o ti threat are pe ah o ti pa awon lopa npe wo awon kini kan npe wo awon lewo kiri mo ni ki lo se so jale ni o jale na awon to jale ton ke ori go won fi won le o wa soro awon afa ton se bo o wa sa kiri fi won le ko si ko ton le se o ni awon le o de wa nle keu nigba yen mama e mo baba e mo se n gbo mi mo n gbo yin mama e mo baba e mo baba e lo fa le ko ma lo le keu nbe but emi mo so wo baba e lo fa le ko ma lo le keu nbe but emi mo so wo se n gbo mi o mo n gbo yin okay omo yin won wa ngba ti won wa ni stra ti pe corona wa sele omo yen ko wa lo le o lo le o tun pada wa ba mi ni bi temi wa o wa ba mi se faji nbe gba ti mi wa fe pada lo si ilu oyibo o ti mu ipaya tori pe o hun ko tele mi wa si ilu oyibo o ye mi a mo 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 ti bere le ko ni pe okay o gba to se won tin li ekiri yen wa ni bi bayi te n ba ti travel ma tete be o su bi mai bo se ma ku Nigeria o to un to to soda ro loyibo ni emi ati e ojo na agreement loyibo lati le e se afa said eyin te n bere pe mo ti bere le nkan ya zansa again mo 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 tu bere na ni o ya ya to si ti tele ni ah emi ni paro eru e o pa to se pe fun mi okay eja continue ise kiri na ko awa no so awo se pe bu a show this game omo yo ni pada si mo kini okay iyan le ni ke salaye fun gbogbo ite ba mo tele ki lo anjo awo ma mi na ni won ni ko nse se kekere pa won no sun awon no wo so mi pe ni ba ma ja mo lere leyin eku a se be ni o okay eyin ti fun won lowo before ke to send 50k si won ebi o fun ni owo ri eh fun yaya na lowo ri ilo fun ni owo ri okay okay elo toju omo yi elo toju omo de yi no ka ro omo yen bale so ka re ba bale eh to ba se ma pada wa sori facebook bo se ko tun ni je pe na ye gba to bu afa ko ma ba fa ai mo yin yo no no ni yo si so o lo o di ba to ba wo e mo pe ba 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 ya la ya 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 ben to de wo omo yen e ka be ro olohun ben ta ba se la yi go la fo olohun si a bi mo ti wa now ben a bi mo ti wa now àwọn àníkan pátá fẹ́ jìrì náà o ju pé kọmọ yìí stop ohun tó ń ṣe yìí ni nǹkan tá wà ń ṣe o. Nǹkan tó da lè ṣe pé kó stop gbogbo nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ni ẹ̀mí tí bọ̀rọ̀ èdè gbà lówó Sàyí. Sàyí ti bọ́ sórí kìnnú lẹ́yìn tó máa jọ ọmọ lẹ́yìn ẹ̀kú. Ó sọ lánàá náà ó lẹ́yìn tó máa jọ ọmọ lẹ́yìn ẹ̀kú lámàṣiṣẹ́ ńlá. Iṣẹ́ kiri náà kọ àwa náà sọ àwòṣe pẹ̀lú
omo yo ni pada si nuku ni okay yen ni ke salaye fulo yen ni ke pe o ti yen ni se o n go program e te ni sawale so po to ni ni so eh se mo nkan ta wa ba ri nkan to e ba go nkan ta wa ba ri ohun la wa ba fi soro ma fi soro be so yen mo se wa longba yin lori kini e ma ko je kan pe kini se wu kini se simi lati ana si je pa won eh okan lo mo te wu yi a si nje ti se ni bi se a si nje a de wa ni ja ni sa mo yen le fani po ji as asin ti se e ona pe ko me do so la wo ke ni bi se fe ko bi lo da lo ko ba lori ima ni lori ise ti lo lori e mi mori ṣùgbọ́n gbogbo tí wọ́n bá ṣe láyé ọmọ akéèrè ẹ̀ níbikíbi tó bá lọ tí sáyéèdì ṣe tó bá wà nàìjíríà wọn tó ń ṣe kó lè sọ ó dẹ̀ ọmọkọ́mọ yìí kò ní òní ẹbí kò ní ara gidi tí wọ́n bá gbé ọmọ yìí ọmọ yìí máa lọ ṣọ ọmọ yìí ti palẹ̀ jẹ́ jù ó ti pa àwọn ẹni ẹni tí ó ti pa nǹkan jẹ́ jù ọmọ ń fa ẹ̀ wá bẹ̀bẹ̀ pé kóhùn fẹ́ is there any time to want pro share your promise in America? America. No, moko mo pe emi ko understand it. There's something to go on. Something is not normal. I guess you see the border. I guess yeah. Anti, I better write apology. Mo mention ko apology. O ko si apology, right? So I guess you see. I wanna laugh on it. Olo mo to ko si uye ni mo ti bere. So which means pe kugbe no normal no ni pe nko kon sele. Sele, I guess yeah. So are they funny condition because the popo ni ko so fun pe ko ba won so kokan ka lo pe won ni because to ba je pe o gbo mo ka se omo yi o le so si de okay la si je ko ba yen lo se program to je pa ti wa lori kini le se omo yen ko se ni program ko ti pe la si je ko to bo ta ko lo ma so a je ko mo yen se ni okay condition is ri omo yen lori Facebook kun si even for the next month oni le ri aya gambe ri lori Facebook nsin even for the next 1 month according to mami abiamaye bo ko ri be okay yo ma pia lori bo apart from yaya sawon oro kan apart from pe oni won fe mo won in the next 30 minutes nsin to ba mo won won ma pa won ni on beru bi pe oro bo se jade wa so yi e won ba ni because won fa re se na so pe Said ile won lo mo ko to ri la Said to fi ko so be Said ile won so fa wa na pe Said ile ah la fa Said ile ah won ni won mo pa won so basically oro ti o so laarin yen pe ko soro nbe o so latara iberu ni ko se pe won fe pa ara iberu ni mo fi lo bi se won ko ti ni se bi ara iberu to nurse o ni tori asiri to wa lowo won yen on wa yen on pe kiri kan mi o ni paro fun yen o ni yaya gambari o so won oro yen latara iberu ati o fe pa mi o won fe mu mi o 30 minutes o mo yaya gambari soro lodo emi okan lo mo pe Said soro pe mo beru e o n gbo yin o so emi gbo mo gbo o so be eja continue o fa won yoru pe kon ma wa mi paro fun e báwo lẹ́yìn ṣe mọ̀ pé ó ń pè kiri pé ó fọ̀wọ̀n èèyàn olówó pé kọ́ máa wà. ọwọ́ máa kọwọ́ náà láti ti bá wà lórí fíìdì ni ọwọ́ máa kọwọ́ àbóhùn mi ta wà yìí náà ọwọ́ máa kọwọ́ ṣe pé bí mi ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ ṣe ó ní bí mo ṣe ní mo ní ìkọ̀kọ́ lọmọ sí lórí ọ̀rọ̀ oní tíátà àti pàwọn ògùnkùn àti pé latin àti pé kọ́dírì àrẹ kúrò níbi ta wà yìí náà àwọn wá níkì yẹn káàkiri náà ní pípa àwọn ọmọ ta lọmọ yìí ṣe àwọn òwe lálẹ́ pé ó yà ní ma ṣe ń gbé gbèsè ọba lọrin sìn ó ní ma ṣe ń gbé gbèsè máàmù lọrin tó bá bí àwọn yẹn sàwọn yẹn ló máa pe àwọn tó ń bínú lẹ́kọ̀ọ́ àwọn oṣù máa yanjọ
wọn máa wọn lọ lọ ni wọn máa ṣe rídíò wọn bó ṣe ń dọ̀bálẹ̀ sí àwọn ìyá ìparapọ̀ ìyá wọn máa tún pín sórí facebook. Ok, àwọn tó yẹ ṣe tán gbogbo ẹ ti yé mi ṣe. Bàbá náà dẹ̀ máa ṣe débi tó ní ìtẹ̀nà gbogbo kọmọ yẹn lè fún ìkọmọ yẹn lè rìn láàrin. Ẹ náà bẹ ṣe sọ yìí ọmọ yẹn á free from saheed ṣètò. Á free from saheed ṣètò. Náà nǹkan tí mò ń tẹ̀ láti sọ ni pé gbogbo àlèmí máa ń bá sọ̀rọ̀. Àdé awa ò dẹ̀ ní ìwúlẹ̀ sẹ́nu mi pé kó tó ẹ̀ ṣiṣẹ́ ìgbésẹ̀ gbogbo yẹn àwa sí ní gbogbo yẹn but àwa ò ní fi àyè yẹn lẹ̀ pé kó tó dúró pé kó tó wá bọ́ sí kó tó wá kó tó fífi fáàkà pé kó tó wá sọ̀rọ̀ sí ọ̀kan tó rí pé àṣírí náà àwa ò fẹ́. Báàmí sọ pé àwọn ò ní jẹ́ kí wọ́n fi yàyà gàǹbàrí ṣe fracas pé kó tún wá máa búyàn wọn náà wọn ò ní gbà ǹjẹ́ ó rí bẹ́ẹ̀. Èmi ọmọ fún wọn o wàhálà ti máa mi mo mọ̀ pé ẹ wà lórí ibi ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ torí òun là ń bèrè ó dàbí ìgbà tá a kọ́ bèrè pé kí ni wọ́n fẹ́ lo yàyà gàǹbàrí fún. No, this is my platform. Àbórí Pọ́sàn Pọ́ndà kọ́lẹ̀ wà ní orí ẹ̀ ní ẹ̀dẹ̀ ní PNP is adding all this. Why can't you go to this is my platform. Jẹ́kì bí o tó o ti ń gbọ́ mi orí Pọ́sàn Pọ́ndà ni à ń gbọ́ yín kúrò lórí social media kó máa sọ̀rọ̀ against anybody. I think that will be so gbogbo ẹni tó bá ṣẹ̀ àfo oṣù tó a fẹ́ mọ̀ yà fi ń bẹ̀rù ẹ sì yá ọ náà tẹ bá jẹ́ pé tàbí mùsùlùmí òdodo ní ìlò tọ́ ẹ̀dẹ̀mọ̀kúṣù tẹ fẹ́ wọ ìgbòkun yín lẹ fẹ́ ọ̀sán pẹ̀ ẹ̀dẹ̀mọ̀ ìsúná oṣù yìí ẹ fi yá ọlọ́run gbogbo tọmọ ìbá ṣe fún yín ẹ má sọ pé nítorí pé ó ti ń bá ṣáídì wọn afẹ́ gbà ọ̀rọ̀ ṣáídì yíká fún mú àwọn fẹ́sọ̀ ti ṣáídì síta ẹ̀ nítorí àwọn ọlọ́run dìdìrẹ̀ tí ṣáídì ń pa ó bí èmi pásítọ́rì nínú pé sótó bẹ́ẹ̀ pé wọ́n mú wọn ìlú ọ̀tọ̀ ṣáídì síta ẹ̀ wá sórí agogo wọn máa sọ ohun tó ń sọ ẹ̀ kí èèyàn sì bẹ̀rù ọlọ́run ṣe gbogbo tó bá jẹ́ ẹni tó ní ọpọlọ ni bí ọmọ yẹn ṣe sọ̀rọ̀ lénìí kò yẹ kó jáde fún rárá ó wá rékọ́ọ̀dù ọmọ yẹn ìwọ ni wàá mọ̀ pé ọmọ náà ti rékọ́ọ̀dù ẹ̀. Ok, kí lẹ fẹ́ sọ sáàrin yẹn. Abiamọ ayé sọ wípé tó bá jẹ́ pé wọ́n mú ọ ṣó yẹ kémi bọ́ta kémi wá sọ̀rọ̀ torí pọ́mọ yẹn ń sọ̀rọ̀ ó pariwo pé ẹgbà mi lọ́wọ́ ṣáàrin ṣíṣú ó fẹ́ pa mí o kò ní dáfọ́ abiamọ ayé. Náà àní ẹ má ṣe pé. Èèyàn ń parọ́ mọ́ mi abiamọ ayé ṣe pé kò ní dákẹ́ mi ṣe ní sọ̀rọ̀ olórí ibú kò ní dáfọ́ abiamọ ayé. Ọmọ màá mi ni ẹ má ṣe pè ẹ ní sùúrù ẹ ṣàfihàn ọmọ màá mi lẹ. Ok ẹ jẹ́ à continue èmi ọmọ dídẹ́yìn èèyàn fi ń bú mi sí i ṣé èmi mò ń sọ̀rọ̀ ni mo mọ dídẹ́yìn fi ń bú mi nà án tẹ́tẹ́ ń bú mi nà án. Ok ẹ jẹ́ à continue. Kí èèyàn sì bẹ̀rù ọlọ́run ṣe gbogbo nǹkan so ọ̀rọ̀ tó tọ́mọ yẹn sọ lálẹ́ àná tọ́mọ yẹn sọ fún yẹn bó ṣe wá ní tọ́mọ yẹn jáde láàárọ̀ yìí tọ́mọ yẹn tó wá sọ yìí kó gbà wọ̀ ló jẹ́ kó tó wá jáde yẹn tó ní àyà ayé le wọ́n tọwọ́ bọ̀ brain àwọn afáfẹ́ san 5 million gbogbo yẹn ó kàn fẹ́ máa gbé kò sí nǹkan kan tó kà fa àwọn obìnrin àwọn abiamọ ló ń ja ọmọ yẹn gbà lẹ́yìn àwọn obìnrin ló ń ja ó sọ pé ọkàn nínú sí ìrìn ju àwọn tá a fún ara wa pé tí mo dárúkọ tá a bẹ. Ẹ̀yin ìyá mo gbéde o. Ó ti yẹ mi sí àwọn obìnrin ló ń ja ọmọ yẹn gbà lẹ́yìn òun náà dẹ̀ ti sọ gbà tó gbọ́ programme wọ́n lé sí gúrúpù kan àwọn obìnrin kan wà níbẹ̀ àwọn ọlọ́wọ́ bí bẹ́ẹ̀ ni àwọn aláwọ̀ brain yẹn. Ẹ̀yin náà lẹ láyé. Wọ́n náà wọ̀ làwọn wọ brain ni. Wọ́n láti mọ̀ta ní ẹ̀dọ́ mọ̀mọ́. Wọ́n náà wọ̀ làwọn wọ brain nẹ̀. Mọ̀ ń gbọ́. Èsì tó mú ọmọ ẹ̀kọ́ jáde kò máa ṣe ohun tó ní kọ́ ọmọ yìí ṣe. Wọ́n ní kẹ́ ẹ mú ọmọ yín kan jáde kó wá máa ṣiṣẹ́ yàyà gàǹbàrí ǹjẹ́ ẹ ṣetán láti mú ọmọ yín jáde. Wèrè ni wọn mi ò bí mọ ọkùnrin obìnrin ni mo bí ọkùnrin tí mo bí ó bí ọmọ ọdún mélòó náà ATS. Ṣé òyìnbó yẹn ni ATS? Bẹ́ẹ̀ni. Ṣé a lè ṣiṣẹ́ yẹn ṣá? Wọ́n máa dúró lórí òdodo. Ṣọ́mọ mi ò wá ní màá sọ̀rọ̀ òdodo ni. Ok. Ṣé màá rí ọmọ mi ò ní bọ́ta màá sọ̀rọ̀? Àwa rẹ̀ yàn fẹ́ ẹlẹ́bọ̀ kò ní sọ̀rọ̀ irọ́ ni. Ọ̀rọ̀ tẹ́mi sọ ọ̀rọ̀ tẹ́pẹ́ mi máa sọ ti máa fi kú tí máa sọ róró lọ ṣé máa wá dákẹ́ ni.
se ma wa da ke lori ododo ni ko possible mo so lo ni an gbo yi. Okay, eja continue. Ega so pe e ti soro yaya nsin ati interview ni lori e. So tomorrow nsin o ye ka ri fresh voice note. Ko se o du a o koko fresh jade ka gbo. And a fresh e to ba le ko wa bi e to ba le fe play ka na ka wa interview e ba se nsoro yi. Beg. Koko jade. To ba ye po okan lomo lo fe play. Amo ma gbe okan lomo wa bi a wa ma bere bere lori awon voice note yen. Unfortunately, okay, again continue. Sorry, what do you mean? So, if you say you know, you can't say, you can't do it. If you say you are really, I want to find out that you're learning. So, what do you know? Oh, my joint, you're learning, or you're learning, or you're learning, or you're learning, or you're learning. You have to do next week, you can't do my body. I think I'm going to have you do it. You can't do it. You can't do it. Oh, my God, I'm going to do it. Oh, si problem. I'm at this week. So, teba si fere send your deal, yes, me, but my interest. I send this, you know, I send this, you know. I send this, you know. I think of it. Check. I'm going to talk to you, I'm going to talk to you. Moshe, my log on say. So, I'm going to talk to you, I'm going to talk to you. Okay. I think of it. Check with it. Any damn, you know, I tell you, I want to see you. I say, man. I'm going to talk to you. All right. Daro. Oh, Daro, man. So, my head. So, abi audio lara won abiamaye ti won sese yen ise takutakun lati gba yaya gambari kuro leyin Said Shitu owo ne yen. So afa Said Shitu sir adupe lowo yin ti e wa sori eto. Yes sir. A ma ri yin ba ami o suba ka to lo a ma fe gbe emi awa temi aba ni voice note won le play a le ma gba koko wa online kemi awa online bayi ka de be pe okay kile ni fun wa leni kini pa oro to wa nle okay mo ni voice note ko o ye play ja gbo ka si bere bere lori e a le se yen. To ba ye pe emi already yen okan lomo lati wa se iru e. Anyway, ka to lo e ja gbo die nnu oro yaya gambari eyan bi amaye gbo eyan bi amo boja goro goro e ta ku ku to lohun o fe je ke rescue life ne ton to to lohun gbo eyan bi amaye e jo e shanu mu lagba o lohun wo ni ku mo ni lowo gbo ti mo nse eyan bi amaye oju mi si la oju mi si la oju mi su ni ina o fowo di mi loju ni eyan bi amaye emi na ko mi lo lara ni ti wa fi ma bu adu awon ti mo bu eyan bi amaye e jo to to lo eyan bi amaye mo fe ke gba mi ibi ti won fi mi si ibi ti Saidi fi mi si to finish ni abi amaye mo ti sa kuro nbe bye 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 mo ti ju da ti sa kuro nbe gbogbo ona kono de ni won le fi get mi bye ni abi amaye e jo to bi to lohun e gba mi e sanu mi e jo ni abi amaye e gba mi e sanu mi e jo to bi to lohun iko ni se awon mo yin iko ni se gbogbo family yin iko ni se gbogbo molebi yin e jo to bi to lohun eyan abi amaye ohun ohun ni sub fun mi
oun ni gbogbo nkan to ma oun ni pe ni pe bu lagbaja bayi bu tamodo bu ele bu kini bu gbogbo so ayin abiamo aye leyin ko so bu fun mi ko si nkan ri nkan to se fun mi ko se to boya ko da fun mi ko fun mi ni 50,000 cash laye ko fun mi ni 30,000 cash ri laye kura ko fun mi 30,000 cash laye eyin abiamo aye e jo tori to lohun oju mi ti la oju mi ti wa la bayi eyin abiamo aye e jo egba mi eyin abiamo aye mo ti saku ni bi to mo fi to fi mi si bi ti mo gba mo ti saku nbe laipe lai jina eyin abiamo aye owo won le ba mi e jo tori to lohun eyin abiamo aye e daku tori to lohun mo tebe ni e jo tori to lohun e sanu mi e gba mi mi o fe je keni ti se mi mi e jo e ba mi be said e jo tori to lohun e je ko je kawo bi mi jere ni e jo ko tori to lohun e je ko je kawo bi mi jere ni ko na gbe awon mo e sita ko ma lo se gugun ko tun se to nti ma se e je eyin abiamo aye e gba mi e ma je ko pa mi eyin abiamo aye o eyin abiamo aye e jo tori to lohun e gba mi e ma je ko pa mi e ma je ko pa mi e ma je ko pa mi eyin abiamo aye e jo e ma je ko pa mi e ma je ko pa mi e sanu mi eyin abiamo aye e sanu mi e ma je ko pa mi e ma je ko pa mi e ma je ki e ma je ko fun mi pa awon bi mi lekun e ma je ko fun mi ni awon bi mi lara eyin abiamo aye e jo mo sawa ba yin eyin abiamo aye e je gba mi eyin nikan ngba awon abiamo gbojagbo gbo ni won le yo mi ko ni soro ti mo wa yi eyin abiamo aye e jo gbogbo ere te ba le sa gbogbo ona te ba le gbigba eyin abiamo aye e jo e restu mi e jo e gba mi to ni to lohun e je sanu mi e fi mi gbe awon omo yin oju mi ti la won di gbogbo laika mi won di loju mi won omo brain mi won turn upside down won fi loyinbo tan mi won fi loyinbo tan mi won fi loyinbo tan mi to ohun ti omo to ba loju kokoro ohun to ju won ma pada ri na lele but eyin abiamo aye e jo to ki to lohun omo eyin le bu titi ka le fekun paje e jo eyin abiamo aye e jo to ki to lohun e gba mi e sanu mi e jo e gba mi e jo e sanu mi e ma je ki n ku bayi eyin abiamo aye e jo e sanu mi e gba mi o mo ti sako ni bi to fi mi si o won de le ba mi laarin 30 minutes bayi o won na wa eyin abiamo aye o won le ba mi won le gba mi bye bye e jo to ki to lo e sanu mi eyin abiamo aye e jo o awon abiamo aye lo down won down yaya lohun won down ninu ara nkan to fi down ohun ni e je agbo yen na ka to ma lo ta ba ti gbo yen a ma lo She has problem. We need imagine pe side the teacher to ma to call. Laughter to be on follow mo ko ko jo ko bo won o side the teacher. But side the teacher to pe o pe o so n ko ko lo ko ko be awa ka jo ka bo won so ko ka gbo mo. O tun so fun side the teacher pe o mo egbe to lo da sile. Awon egbe yen lo ko mo ni iko kuko. Ọkọ yẹn sọrọ lọ gba fóònù wọn lọwọ ọmọ ṣe sọ pé láì jẹ palaba àlà ṣùgbọn ọmọ ọlọrun máa ń ṣe ọmọ yẹn ní ìlú fún ọmọ òun fi ọmọ yẹn ṣe inú ayé wàláìtàlà ní àná oníbìbí tíráyò mo mọ iye dátà tí mo rà lánàá mo ra dátà ló ní 7,000 léèdè mo ti lo dátà 4,000.
just because of it. Emi mo bai ba te mi ogogo lanu o be won mi pe o mi very neat in any group mo o se fa se ko fun mi emi no so omo de mi ni bo mi ke so mo de but that woman to ba so fun pe ka ro e lo wo ta o mi a go me wa le la very useless Atlas atende alaga banki bi o fe ki eya gbon kan so mo so ola si friday ta mo kan to le se le emi they call me to energy really my time ma duro lati so e ko olohun lo wa fun yaya bo ta se data la le na mo receive call of on lomolin ri e ta mi fe le da mo pe comedian mi I call a lot of people tell she madam that's because of this matter at the end of the day yeah I want to be my children I want to work with that with that sorrow ẹni tó tún tún wa lẹ́yìn tó tún dúró ọmọ ọmọ ẹ̀gbọ́n yẹn gbọ́ ti fẹ́ bọ́ nígbà tó gbọ́ statement sí àyàyà méjì tọ́nà bá dojú gbangba ìyẹn máa sọ and keep everything at the end of the day secret at the end of the day èmi wọ́n sọ fún wa mí wípé ẹ jẹ́ ká tún kíní ìsìta káyọ̀ nìkan tó lọ ọmọ akéwà lórí rẹ ẹ̀yìn àkọ́kọ́ àná ó sún mi lára àwọn bloggers ẹ ó bèrè rẹ kan lọ́wọ́ mi mo ní kó lọ bá ọmọ mi bíbí ó sọ fún mi pé mo ní bíbí ní kí n ṣe kinní ìlọ fún mi bíbí ṣe máa tan dáta mo ní bíbí tó sọ fún mi pé nǹkan báyìí báyìí lẹnu yìí máa sọ ọlọ́ ló ní fa lu ọpọlọ bá da orí wa fíbẹ̀ lọ́rọ̀ yẹn ti sú mi ọ̀rọ̀ yẹn ló sú tẹ́dà pásítà dẹ kó lórí ẹ̀ lánàá bẹ̀rù ti jáwọ́ àti mo wá pọ̀ àwọn àgbàlagbà nínú gúúpù pé kí ló ń ṣẹlẹ̀ mo ní ọlọ́fàṣọ fún kàmí dáa pé kí n farabalẹ̀ ká lè jálógún ọjà yìí ẹ wò ó ẹ jẹ́ ká ṣòtítọ́ ká lè wúlò mi ká má ṣètúrú nǹkan tá a fẹ́ jẹ ká bá nǹkan tá a mọ̀ tẹ́tẹ́ yẹ́yẹ́yẹ́ kò ní sunkún lórí ọmọ yìí torí mi wọ̀ kó lè ní sunkún lórí ọmọ ọlọ́run má jẹ́ kó sunkún ọjọ́ alẹ́ ìpín pọ̀ jù lórí ọmọ ẹ̀ kò rí ẹ̀rọ ẹgbà mi ẹ ṣàánú mi mo tí mo wà ní kékeré tí ẹ bá rí mi lórí ìdúró mo ga tẹ́lọ̀ kò lè rí aṣọ mi jì bí àṣà tẹ́lọ̀ mi ìbí tọ́nà tí mo ga mo dẹ̀ sọ́ra délé rẹ bàbá tó bí omi mo jọ tí wọ́n bá sọ fún bàbá mi pé and I'm the first daughter bàbá mi cherish me but after a lot of boys to be mo ní ẹ̀gbọ́n ọkùnrin lọ́mọ bàbá 10 mi ni nọmba 11 ni mo lè ní tí n bá ṣe anything bá tí bàbá mi bá dé lọ ó máa bọ̀ bálẹ̀ tó mọ pé ìjọ ìmọ̀ràn ẹnu mi àbúpa ó lè sọ̀rọ̀ bàbá mi dẹ̀ ló ń tọ́ mi ọmọ òmìnira nira olùdó olùwà wọ́n fẹ́ jù láti fún bá mi tọ́ ìtàlùwárí pa ó ní ìjẹ́ pẹ̀lú ìjìnlẹ̀ ọmọ mi ẹ̀rí pé àkọ́jú mi ló fún ẹ̀yìn fún ọmọ ẹ̀kọ́ mi bá àjò mi jẹ́ pé ìwà ńlá ìkìyà mi ìkìyà mi ní ti mi ṣe rí bí mo ti bẹ̀rẹ̀ sí ibi abiyamọ mo mọ̀ pé bàbá mi fẹ́ràn mi ni ọ̀pọ̀ mi bàbá mi ń bọ̀
As I said, someone's going to be there.